ẹ káàbọ̀ sínú ìròyìn tòní o. Ìpàdé ọlọ́mọlé ìtàṣálẹ̀ èmi àtàyà náà wà ń bí o. Ìròyìn lérèfé ojú fèrèsé tá a bá wọlé lónìí lélẹ̀ àfògànná o. À ń yọjú pẹ̀lú pákó lẹ́nu àrùn ròyìn àwọn àtúntò ẹ̀ta láníká fún yín ròyìn yìí o. Àwa náà rí ni o níbi tá a ti ń yọjú tá à ń ṣàbòsí èmi àtàyà. À ń gbé borùn ládùúgbò yìí láti gbọ́ tí Verydarkman ti ní tó bá ti dọ̀la òun bọ̀ lẹ́kọ̀ọ́ wípé kéèsì òun àti bàbá Fẹ́mi Falana àtọmọ wọn àti ilé wọn pátápátá pé ọ̀la náà fẹ́ bóun fa sùrùtù níkẹjà lọ́la ẹ̀ ń bá lè yọjú kó yọjú bẹ́ẹ̀ wọ́n ní ṣùgbọ́n ó ní ṣùgbọ́n òun ò bẹ̀rù èèyàn kankan o pé èèyàn kankan ò lè mìíràn ẹ̀mí kùkùté ara rẹ̀ lómi gbogbo bá ṣe jẹ́ abálọ́ àbábọ̀ rẹ̀ á jẹ́ kẹ́ ẹ mọ̀ á fún yín lọ́pdéètì ẹ̀ lọ́la náà ni o kọ́lọ́ ń sọ wa jọ̀la lọ o ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Verydarkman fúnra rẹ̀. All right, so I just touched down Lagos for the Falana's case against me tomorrow at Ikeja High Court by 9 o'clock. So I just reached Lagos. As you all know, they say I defamed them. Why for me? Na corruption me I expose. I see something where they say it don't even make any sense. Imagine say they say people they go prison and they know they go. Imagine say the EFCC where they talk saying and then they catch people where they BS and then they collect money. You understand? That is what I expose. But sadly, some people name they inside and the people say, when you hear our name, why you no come tell us? Why you go put something like that? In short, apologize to us. And me, I don't see what they wrong. I'll come start to the boost people ego. See one or two things. So we know they apologize to nobody. If your name they there, you clear your name. You understand? We don't try to do respect. Respect no work. We don't double it. We don't say, you know what they say, it must go. We don't reach. Everyone no go cuckoo for. You don't understand? And tomorrow again, if I yell a name for anything, I go post them. Life. Don't they feel anybody, Papa? You understand? We are removing it. Alex, Yoma Oti. We are removing it. Alex, we are giving you people order. Alex, we are giving you people order. We say we don't need this kind of nonsense again. Today is 13th. Today is 13th. 13th of November. 13th of November. Ó lẹ́ ń wò yẹn o wọ́n jagun lálákọ̀ọ́kọ́ ogun Biafra wọn gbòmìnira eléyìí náà tún ṣe ní orílẹ̀-èdè wọn o ọ̀nà táwọn mọ̀ rí àwa ò tẹnu àbùkù lù wọ́n ṣùgbọ́n àwa Yorùbá ò àmọ̀nà yìí àmọ́ bó ṣe ń pa sójà àmọ́ bó ṣe ń pa ọlọ́pàá nítorí ẹ̀ wáyà ìlẹ́nu wípé wọn kò sẹ́ni tó lè declare Yorùbá nation gẹ́gẹ́ bí terrorist ó wá ń dùn àwọn èèyàn. Àwọn Fúlàní kan jáde àwọn ọmọ Ìgbò kan náà ti gbà sórí báyìí wọ́n ní ó ṣe jẹ́ Biafra nìkan náà máa declare gẹ́gẹ́ bí kínní ó ṣe jẹ́ IPOB ó ṣe jẹ́ ESN nìkan náà máa declare lè declare Sunday Igboho as kínní torí Sunday Igboho ṣe gbogbo eléyìí tẹ̀ ń wò yìí kò lọ pa ọlọ́pàá níbi tí wọ́n ti ń ṣe kínní wọn kò ní kọ́lọ́pàá mọ́ ṣiṣẹ́ òmìnira sàn là ń wá. Ẹ má jẹ́ àdá lórúkọ ọmọ sápátá o ilẹ̀ Ìgbò lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ní báyìí ẹjá wá sáré dé Ghana níbi tí àwọn YouTuber tí wọ́n ti ń pariwo lé àwọn ìjọba wọn lórí tán wá pín ráìsì pín oúnjẹ fún wọn pé àwọn ò fẹ́ ẹ mọ́ sọ wọ́n di alátẹnujẹ àwọn iṣẹ́ ebi náà bẹ́ẹ̀ bá pín ráìsì ẹ lọ Nàìjíríà àwọn ò fẹ́ o iṣẹ́ ní kẹ́ ẹ wá fáwọn sí àwọn YouTube Nàìjíríà lè ṣẹlẹ̀ fọ́nrán yìí ti pẹ́ lóòótọ́ ṣùgbọ́n ẹ̀kọ́ ọbẹ̀ kò pẹ́ rárá ó wà relevant. We need job, Lion, we need job. Job, no rice. Job, no rice. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí nígbà tá a kó ń Ghana ọ̀dọ̀ ààrẹ Tinubu là ń bọ̀ o níbi tá a ti gbọ́ tán ní èèyàn kan wá fífín ìdí kókò wọ́n ló ń fimú fínlẹ̀ kiri gẹ́gẹ́ bí Sara reporters bí wọ́n ṣe gbé wípé wọ́n lọ sí kóòtù plaintiff kìtì ẹ̀nà porúkọ rẹ̀ gan náà. Aaron Greenspan wọ́n láwọn ni wọ́n ń wá fífín ìdí kókó tán lọ kóòtù ní USA gẹ́gẹ́ bí Sara reporters ṣe gbé wọ́n ní kán mú gbogbo dọ́kúmẹ́ǹtì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan nípa oògùn olóró tí wọ́n dárúkọ ààrẹ sí ààrẹ Nàìjíríà
bẹ́ẹ̀ náà dárúkọ àwọn méjì kan náà, ìkan Àkàndé ìkan Muyizi, wọ́n ṣàdárúkọ wọn jọ ń bẹ̀ láwọn èèyàn wá ní kíni tí wọ́n gan, ṣùgbọ́n wọ́n ní àwọn CIA àwọn agbófinró tí wọ́n mọ̀ ń pa wo kínní wọ́n náà ti dán lóhùn pé àwọn ò lè rìlíìsì ẹ̀ bá kó ti lọ́ọ̀jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní yóò ṣàkóbá fún orílẹ̀-èdè àwọn, yóò ṣàkóbá fún ìjọba àwọn l'Amẹ́ríkà wípé ẹni tẹ́ ń béèrè tán ló porúkọ rẹ̀ wà ń bẹ̀ mọ̀ páàrẹ̀ orílẹ̀-èdè kan ni ta gangan ni àwọn ìwà ní ṣe ìṣe Àtìkù tó rátìkù ní lọ USA tí ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí ṣùgbọ́n àwọn amọ̀ tó gbé plantif ìkalẹ̀ Greenspan àmọ́ tó ránṣẹ́ o àmọ́ tó fẹ́ wá nídìí gbogbo ọ̀rọ̀ yìí báyìí nígbà tí USA gan ò báyàn fa kéèsì ṣùgbọ́n àwọn owó tí ó jà sí o kọ́mọ́dì wọ́ọ̀rọ̀ nǹkan tọ̀ bí orin Fẹlá Aníkúlápó Kútì. Bẹ́ẹ̀ náà nínú ìròyìn eléyìí látún ti rí ìkànnú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kékeré Nàìjíríà o tó kówó síwájú àbí ìṣòwò rẹ̀ ó lé owó síwájú ní rẹpẹtẹ ní o. Àwọn ọmọ Nàìjíríà wá ń pàkíyèsí FCC sí pé sẹ́ẹ̀tì ìrẹ̀lẹ̀ ni wọ́n ní wákìlì ló kọ rẹ̀ eléyìí tó wà wájú ìgan òun ló ń jẹ́ bẹ́ẹ̀ ó ju kílì lọ o. Ó dá níbà ilé ìtàfi káde gbogbo lérèfé ńlẹ̀ lónìí ó ní ti ọmọ àbùkí kan nínú ọ̀rọ̀ wọn tá a ti gbọ́ wípé wọ́n ní ó fẹ́rẹ̀ ìsọsẹ́ ládùúgbò kan ó fẹ́rẹ̀ jí kébù transformer kò mọ̀ pé náà wà ń díẹ̀ bóyá ọmọ NEPA àwọn informant ẹ̀ NEPA ló sọ fún un pé àwọn ti yọ náà ń di àwọn ti pa náà ń di àdúgbò yẹn tán ṣe mistake tán mọ̀ ó débẹ̀ báyìí wọ́n ní ó balẹ̀ ni ó sì gbábẹ̀ rọrùn alákejì ẹ̀rí tó tún mú kíní sápò gan eléyìí ní agbára ọ̀kọ́lọ́ mọ́ sọ gbogbo wa o bọ́lọ̀ ń ṣe àdúrà àwọn èèyàn ló gbà àwọn ará àdúgbò yẹn sì wọ́n mọ̀ dúpẹ́ ni ṣùgbọ́n èèyàn ti kú sí wọn lọ́rùn báyìí o ṣé ta náà wàá sọ pé ó pa eléyìí ó para rẹ̀ ni èèyàn kan ò pa ó dà ní ìríjú báyìí lọ nínú ìròyìn lérèfé tàṣálẹ̀ yìí ẹ jẹ́ ń wá transfer yín sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé adébẹ̀ nú àkójọpọ̀ ìròyìn ẹ mọ́ bá ń ká lọ o. How are you today? Orí ọ̀gá mi Papatin mo fi wọlé. How are you today? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o bó ní ojú ọjọ́ lọ́dọ̀ yín. So ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ so gbójú ọwọ́ ẹ káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní olónìí ọjọ́ 13 nínú oṣù kọkànlá ọdún 2024 náà ni o. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí káàbọ̀ mo fi tòǹdó ẹ̀gín mi ìyẹn ẹ̀gín mi tọwọ́tọwọ́ ẹ̀gín náà ni Oǹdó náà lẹ́gín Oǹdó náà ní ọwọ́ mo fi ti Àkúrẹ́ tàkúrẹ́ mẹ́tẹ̀ẹ̀ta náà safety náà níwọ̀n Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ amúkíni ń kì í fẹ́ parí òwe yẹn fẹ́ yìí tèmi wọ́n láwọn ò fi ogun ẹni àwọn ò mú pààyàn mọ́ wọ́n ní kì í ṣe ìdá táwọn ń lò ní ìsìn Yorùbá lọ́lọ́run fún ní ọ̀rọ̀ Ọlọ́run ọba agbára ọ̀rọ̀ ìran Yorùbá lọ́lọ́run gbé fún bẹ́ẹ̀ náà ni mo fi ti Ìbàdàn tọ̀yọ̀tọ̀yọ̀ mo fi kí yín owó nìbàdàn lẹ́mọ̀ mọ́ láyípo mo fi ti Abẹ́òkúta mo tún fi kí ẹ̀yin èèyàn wa o ẹ̀yin Ẹ̀gbá rẹ̀ ń wà bẹ́ẹ̀ náà ni tìjẹ̀bú mo fi kí yín lórí ètò lónìí ẹ̀wẹ̀ so bẹ́ẹ̀ ibola àti ìdènà gbogbo bẹ̀ náà láti kàkàkì tẹ́kìtì àwọn ògbèdè Èkìtì ìsúnmọ́ mo sámọ̀ wípé ó fẹ́ jọ ti Jẹ̀ṣà díẹ̀ wọ́n máa sọ pé ibà mi àbí mọ́bìnú ẹ̀yàn Èkìtì mo wá fi tíjẹ́sà mo fi kí yín líbẹ̀ yẹ ṣé àlàáfíà díẹ̀ wà ṣé gbogbo ilé ó wà dáadáa àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o ò ní wá yín tì lórí ìkànnì náà ni o a tún ti dé èmi àtàyà gbẹdẹmukẹ a tún ti kó àwọn gbáǹkọ́gbì ìròyìn wá fún yín lónìí gẹ́gẹ́ bí oyè tẹ́ fi wá jẹ àyà ti lọ káàkiri sátáláìtì ẹ̀ ṣáàpù gan ni ń wá ìròyìn káàkiri ni pé òun ò gbọ́dọ̀ disappoint àwọn èèyàn wa bóun ti ẹ̀ disappoint ọ̀gá àwọn èèyàn wa ń kọ́ òun ò gbọ́dọ̀ disappoint wọn àyà àwọn èèyàn wa náà wọ́n mọ rírì rẹ o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ibà ròyìn náà ni ibà gbọ́n débẹ̀ ibà yànnà ibà sánáwọlé náà ni ibà kanjú abẹ́ǹkò ibà gbàǹkọ̀gbì èmi náà ni ibà go straight to the point ṣùgbọ́n wọn ò jẹ́ bẹ́ẹ̀ mọ̀ ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo ò ń jẹ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ òtítọ́ àtòdodo and go straight to the point ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wípé ká mọ̀ sí explanation lórí ìròyìn àwa ìkànnì déédéé ka ìròyìn straight like that irọ́ àmọ́ yà sí bí yà sọ́hun á tún sún désàlẹ̀ kòkò á nà lábẹ́
àwà jẹ́kẹ́ rí tọ̀tún tó sì mọ́ bàbí kan jẹ́ bá a ṣe mọ́ ṣeré torí ẹ̀ la ṣe mọ́ gba táìmù ẹ̀yìn tẹ́ bá ṣe ń jọyìn wa ẹ mọ́ bínú sí a o ẹ ti mọ́ rò pé àṣebíròyìn ló wá ká ìwọ ní gbogbo atótónu tó sì ń ṣe bá a ṣe mọ́ ṣe ń bínú ọ̀rọ̀ lé wa ni wọ́n ní bá a ṣe ń ṣe ń bì èèwọ̀ bòmíì ní ẹgbà wà bẹ́ẹ̀ kẹ́sì faramọ́ ọlọ́run ó ṣàánú wa mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ọlọ́run gbogbo tí ń yọ ọmọ ẹ̀nú ọ̀fìn ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ tó tún fi àánú kún tó ṣe ìpàdé yìí ló ní gbẹdẹmukẹ tá à ń gbádùn ara wa àjọ ń gbádùn ara wa ní gbogbo ẹ̀yin tí yá mi bàbá mi tẹ́ mọ́ ní ẹ̀ ń gbádùn ròyìn àjọ ń gbádùn ara wa ní gẹ́gẹ́ bí bàbá wa onífújì kan wọ́n sì fi kọrin ó dá ọkámọ́dé nà pẹ́nu wọ́n wà mọ́ rìn gírígírí ibà kéde Yorùbá nìsàn yín náà ni ò ẹ rí àwọn òròyìn tá a mú wá fún yín lánàá gbáǹkọ́ gbé ni àwọn èèyàn sì ń lọ ọbẹ̀ tán sì ń mú ti wọ́n bẹ̀ yá mú ti rẹ̀ bẹ́ẹ̀ náà ni lónìí a tún ti kó àwọn míì wá o ibo lákọ̀ọ́kọ́ yà sí nínú àkórí tòní ó ní àwọn àdírẹ́sì wa torí gẹ́gẹ́ bí ibà gbé wọn débẹ̀ bus stop tí wọ́n gbé yín dé bẹ́ẹ̀ bá fẹ́ wọ mọ́tò bẹ́ẹ̀ bá pé bus stop fún yín a jẹ́ wípé àti kọ̀ǹdọ̀tọ̀ àti dẹ́rẹ́bà wọn mọ̀nà o ṣùgbọ́n ọlọ́run fi ọ̀nà hàn wá ń bì ọlọ́run ní mú wa rìn ọlọ́run là ń tẹ̀lé èèyàn kan ò tẹ̀lé èèyàn kankan nítorí ẹ̀ láti kọ́kọ́ mọ̀ pé àwọn bus stop nínú àwọn àkórí ìròyìn ẹ ti gbọ́ tí ìròyìn lérèfé àkọ́kọ́ nu bus stop tá àkọ́kọ́ gbéra wa lọ táyà ẹ̀kẹ́ lè bá a mọ̀ wípé kì í ṣe one chance lẹ́wọ̀ mọ́tò gidi lẹ́wọ̀ o àti wípé lẹ́nujọ́ mẹ́ta yìí àwọn èèyàn wọn ì fẹ́ gbọ́rọ̀ lórí ẹ̀rọ lórí ayélujára wọ́n ti ní àwọn news station kan tán máa ń lọ mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà pé ọlọ́run ti kà wá kún ara àwọn news station yẹn àwọn èèyàn ká ọ̀rọ̀ sí gbogbo bá ṣe ń pariwo lórí ẹ̀rọ ayélujára àwọn èèyàn wọ́n ì ká ọ̀rọ̀ sí o wọ́n á wò pé ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn wọ́n bá ti gbọ́ pé ta ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ẹnìyẹn ni ẹ mọ̀ dá lóhùn pàápàá jùlọ àwọn elite àwọn tó wà ní government ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi náà mo gba àwọn mẹ́sẹ́gìsì kan from the top mo ní ẹ̀ ń wo prógrámù directly ní èèyàn kankan ló sọ fún wa ẹ̀yin náà ń wo prógrámù wọ́n ní lóòótọ́ ìwọ náà mo máa ń bú àwọn ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ wà lẹ́nu rẹ̀ mo ní orí mi bá wù mo ní wọ́n wà ròyìn lẹ́yìn tèmi ń bí o kì í ṣe mínísítà nìkan ní ń gbọ́ wa o àwọn tó ju mínísítà lọ wọ́n ń gbọ́ wa nítorí òótọ́ wọ́n lè mọ́ láìkí ìlà tá a fi kọhùn ìlà tá a kọ sóhùn wọ́n lè mọ́ ṣe ṣùgbọ́n nítorí wọ́n ti mọ̀ wípé kò sí bá a ṣe lọ tá a bọ̀ bá ń bẹ̀ ní bẹ́ẹ̀ náà ní lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń kọ́kọ́ gbọ́ ń bí kán tó rè gbọ́ ń bò mí àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run kì í ṣe mímọ̀ ṣe wà ẹni mo jọ káwọ́ èmi náà ń wò wá pé bó ẹ ṣe bọ̀ yìí rè ṣá ṣọ́gbẹ́ni mo ti tún nọ́mbà mi ṣe o mo sì ti invite gbogbo ẹ̀yin èèyàn ẹ lè má bẹ̀rù pé ta lè léyìí mo ti send message sí yín lánàá ẹni tí ò bá tí ì rí kó jẹ́ mọ̀ bóyá àti ẹ̀ fi sórí ẹ bá ń tẹ̀ sí ilé agbára kó mọ̀ scroll lórí screen ẹ jẹ́ àfi nọ́mbà yẹn sí fún gbogbo àwọn èèyàn ẹ wá jọ ọ́ ẹ mọ̀ tí ẹ jẹ́ àfi sí torí bá a bá fi sí ní ìsìn ẹ gbàgbé orí message ń bí ọ̀dọ̀ mi lẹ́mọ̀ send message tó yẹ kẹ́ ẹ jẹ́ àfi lẹ̀ báwọn ẹ mọ̀ jẹ́ àfi sí ẹ mọ̀ fi sí mọ́ ẹ bá fi sí báwọn orí message wọn ní wá sórí comment section mọ́ ibẹ̀ láti ti mú ìtàǹwò tó bá ti dinú live show ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ẹ mọ̀ bínú tó bá ti dinú live show next live show máa fi nọ́mbà yẹn sí ṣùgbọ́n gbogbo àwọn tó ní old number tí mo ní kọ́ mọ́ lò sí mọ́ bẹ́ẹ̀ bá rí mẹ́sẹ́ẹ̀jì látọ̀dọ̀ mi ò mọ bí WhatsApp ṣe ń ṣe ẹ chẹ́ẹ̀kì nọ́mbà yẹn nọ́mbà tuntun ni Italian number ni ó bẹ̀rẹ̀ pẹ̀lú 39 ẹ bá ti rí 39 wájú ẹ̀ èmi gangan ni nọ́mbà wà là ń lò ní iṣẹ́ àlọ́ Google nọ́mbà mọ́ mo ti lọ rẹ́gísítà nọ́mbà mi ìlànà ó dá o ní pápápá ẹ jẹ́ káwá mọ́ gbé yíya àwọn bus stop lọ wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tí àyà kọ́kọ́ fún mi ládírẹ́sì ẹ̀mí tó ní gbé yín lọ ó ní ọ̀dọ̀ EFCC o bàbá ìjáde ẹ mọ̀ pé pásítọ̀ ni ọ̀gá wọn Olúkóyèdè wọ́n jáde wọ́n sọ̀rọ̀ tójú wọn rí mu ní adìyẹ ńlá agùn ìyá ara rẹ̀ ní òjò àmọ́ o wọ́n ń frustrate bàbá yẹn gan-an ni àwọn èèyàn sọ̀rọ̀ sí ẹ̀ tí ìmú yáyà ìwà náà là ń ranjú mọ́ wọn torí náà ní lọ́wọ́ wọn di ẹ̀rù wọn mọ wọn pàápàá jù lọ bẹ́ẹ̀ náà ebó lóṣèlú ló fi wọ́n sípò ṣé èèyàn á máa gé ìka tí ó ń fún yàn ló ń jẹ ni ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ń dọ́gbọ́n yọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan sọ wọ́n ń dọ́gbọ́n fòwe sọ̀rọ̀ ẹ á tẹ̀sí ilé agbára tó bá ti dinú àkójọpọ̀ ròyìn pàápàá jùlọ ní orí ọ̀rọ̀ ti National Grid Ministry of Power iléeṣẹ́ náà ìjọba
wọ́n ní ẹ bá rí corruption tó ń lọ ń bẹ̀ wọ́n ní yóò gbòmìjẹ́ lójú yín. Mo ní irú àwa yìí ọ̀rọ̀ Nàìjíríà ò lè gbòmìjẹ́ lójú wa mọ́. A ti kànràn a ti dájú lórí ọ̀rọ̀ Nàìjíríà torí a ti mọ̀ òótọ́. Àwa iṣẹ́ ẹgbẹ́ àìsọmọ EFCC àìsí ìṣe wípé bóyá ń tọ́jú bọ àwọn tí ń corrupt kiri, ṣùgbọ́n nínú ìwà wọn lẹ ó fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la ó dá wọn lẹ́jọ́. Owó mọ́ ṣe náwó yàwùyàwù a máa ń bira wa pé àwọn táwa ń lo èbó nínú ẹ̀rí òtútù kan ti bẹ̀rẹ̀ ní ìsìn. Gbogbo bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí ìta wà hàn gbogbo ọwọ́ ló gan. N kò kàn déédéé wọṣọ cowboy o iye mẹ́ta ni mo ti wọ̀ sábẹ́ mo sì ń jáde lọ láìpẹ́ yìí gbogbo ọwọ́ ló gan. Ṣé àwa wò pé ṣáwọ̀ òṣìṣẹ́ ni àwọn táwọn ń gba euro, àwọn kan ń gba dọ́là, àwọn kan ń gba pounds. Pẹ̀lú bá ṣe ń gbowó tó bá ṣiṣẹ́ sílé báyìí bẹ́ẹ̀ làwọn kan sì wà sórí ẹ̀rọ ayélujára táwọn àmọ́ náwó nàkúnà ẹ sì fẹ́ bílíìfù pé wọ́n ń ṣiṣẹ́ rówó yẹn ni irọ́. Bẹ́ẹ̀ náà ni a tún gbé ilé bàbá tí kò ń bí ìtàn a tún lọ sẹ́ka wọn nílẹ̀ Haúsá EFCC náà ni ó ní ẹran tí fọ́nrán kan tí mo mú wá fún yín ọmọ Danjuma ìkànnà àwọn sẹ́nẹ́tọ̀ tó ṣègbéyàwó tán ná dọ́là ń bẹ̀ EFCC náà ti dọ́dọ̀ wọn. Excuse wo wá ní ẹbí yẹn ń sọ ṣé àwọn jọ àwọn tó ń ná náírà ni ẹ wo àwọn délẹ̀ ṣé náírà làwọn ná góòlù làwọn ń dì pẹ̀lú olówó góòlù làwọn ń sàǹfàrà. Mo ní wọ́n yẹ̀yẹ́ EFCC ṣùgbọ́n EFCC gbé ilé wọn o wọ́n ní àfitẹ́ bá produce àwọn tó ná náírà wọ́n ní àwọn rí pé wọ́n ná dọ́là lóòótọ́ ṣùgbọ́n nínú fọ́nrán mi wọ́n báyé náírà jẹ́ tá sì ti kìlọ̀ fún yín. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà ń sọ wípé ṣé àwọn nìkan ni ṣé bọ́mọ Ìgbò kan náà ebó jáde lẹ́yìn ti bobrisky pé ṣe ìṣe pé torí pé bobrisky jẹ́ Yorùbá. Mo ní àbò lẹ́sẹ̀ ronú báyìí wọ́n ní kí n wo bẹ́ẹ̀ for the first time náà bá wò mo ní o tọ́mọ̀ ní eléyìí tán ń pè ní Cubana chief priest àmọ́ mọ́ bó ṣe yanjú ọ̀rọ̀ ara rẹ̀ ìwọ Verydarkman náà àgbọ̀ kó gbé o tètè ya bá wa tan torchlight sí kí ni wọ́n jọ fàpọ̀ kí ni bó negotiation wọ́n ṣe lọ tán fi sáré filẹ̀ toró náà ná owó ń ta tó bójú náírà jẹ àwọn èèyàn sì ná lọ. Bẹ́ẹ̀ náà ní tẹ́lẹ̀ ìbáyìí wọ́n ti wá han yín mọ́ ṣùgbọ́n ẹbí yìí ń dàbí ẹni pé wọ́n rí àwáwí kan tí wọ́n fi gba ọ̀nà escape ṣùgbọ́n wọ́n tún fira wọn sínú trouble sí ni. Àgbè yín débẹ̀ lónìí kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ní pápá àpẹ ẹjẹ́ àtàrà ṣàṣà lórí ọ̀rọ̀ bobrisky mínísítà fún interior mínísítà tá a mọ́ pọnú mọ́ pé wọ́n ń ṣiṣẹ́ gan-an gidi ni àwa náà mọ́ ròyìn wọn bí ìyẹn Olúbùnmi Òjó àbí Túnjí Òjó Olúbùnmi gbogbo ẹ̀sà lọ́pọ̀ mọ́ra wọn ṣùgbọ́n orúkọ wọn gùn gan mo rò pé òyìnbó lè pè. Lọ́rọ̀ kan wọ́n ti jáde o lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìwádìí tán sì dìlíbà àbájáde ìwádìí fún wọn ní Seun Channels bá gbé wá wípé agbọ́ta àwọn ọmọ yín a sì rí fọ́nrán ibi tó ti dìlíbà àbájáde ìwádìí wípé ṣé bobrisky sùn lẹ́wọ̀n lóòótọ́ àbí ó sùn lẹ́wọ̀n. Ó yá ẹ̀fẹ̀sì ọmọ Nàìjíríà kẹ́ ẹ wá sọ fún wọn directly. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé láti mẹ́nu bà ọ̀rọ̀ contactless passport wọ́n dánu mọ́ gan-an ni. Bẹ́ẹ̀ náà lèmi náà sì ń gbọ́rọ̀ yẹn on the 15 làwọn ń dúró dé báyìí on the 15 náà ní ó bẹ̀rẹ̀ àwọn ti Canada ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà náà tún wá sọ nǹkan kan o wọ́n ní báyìí gbogbo ọmọ Nàìjíríà tó bá ń bọ̀ nílé wọ́n ní kó tó di bí ọ̀sẹ̀ méjì tẹ́ ti ń gbèrò àti bọ̀ nílé làwọn tí wọ́n mọ èrò ọkàn yín àwọn tí wọ́n mọ ibi tẹ́ ń rìn sí pẹ̀lú àwọn gadget àwọn ẹ̀rọ ìgbàlódé wọ́n ní kì í ṣe tẹnu wọ́n ní gbogbo àwọn yẹn bá ń fọ́n ẹnu wọ́n ní àwọn ò sí nínú àwọn tó ń fọ́nu pé gbogbo báwọn ṣe ń wá sórí Channels TV àtòrí ẹ̀rọ amóhùnmáwòrán táwọn wá ń sọ gbogbo ìgbésẹ̀ táwọn wá gbé pé ṣé ẹ bá bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀ mo ní òótọ́ ni o àbá bẹ́ẹ̀ o àwa náà sì wà lára àwọn tó ní wọ́n gbọ́dọ̀ lé mínísítà yìí nítorí kíní yẹn bá wà àwa tá a wà ní diaspora ó fẹ́ lọ ẹ́mbásì báyìí wàhálà ní ṣùgbọ́n àwọn èèyàn ti ń ròyìn fún àwọn pàápàá jùlọ ní US kì í sì ṣe gbogbo US gbogbo bí tọ́wá sì ti ń ṣe wọ́lọ́wọ́lọ́ tí wọ́n ń gbowó ẹ̀yìn ẹ máa jẹ́ àgbọ́ ẹ máa sẹ́ǹdì ẹ̀ sí anú comment section àjọ wà fúnra wa ni ìyá mi kan ìyá mi mo róhun wọ́n sọ nígbà tán lọ sí Washington DC ní New York ó dà pé kò jìnnà síra wọn kankan náà la lè pè hàn wọ́n lọ wọ́n nígbà tán fẹ́ lọ ṣe kíní passport wọ́n ròyìn tójú wọn rí wọ́n ní kò tí ì sí yàtọ̀ oṣù mọ́ lọ́jọ́ kejì ìyá wa kan náà padà lọ́bẹ̀ wọ́n ní àwọn ti gbé èèyàn kan wá bẹ́ẹ̀ o ìyàtọ̀ ti wà wọ́n pẹ́ ní ẹ lálàájì mú ti ẹnìkan máa ń wá nọ́mbà máa yẹn
ká appreciate wọn lórí ìkànnì bàbá ti ń rà wọn Yorùbá ní ìsìn á mọ̀ appreciate wọn ni a sì mọ̀ fàhàn mọ́ra á mọ̀ fojú wọn wá sínú ìrìn àjò Yorùbá nìsín. Yorùbá yìí ṣe oníjẹkújẹ, Yorùbá yẹn lè bá Yorùbá ń di olè. Lọ́rọ̀ kan àmúfọ́nrán wọn wá fún yín báyìí o níbi tán ti sọ gbogbo ẹ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ni ó dùn mẹ́mi náà mọ̀ràn mo wá wò pé ṣé lóòótọ́ ṣé ìṣepẹ́ wá ń dánú fún wa wọn lè kọjá ẹnu dídán kí ló dé. àmúfọ́nrán rẹ̀ wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni nínú ròyìn mi láti gbọ́ wọn ní bàbá yín ti padà dé o má bínú torí ẹ lè mọ bínú sí báyìí kí ló dé tó ń pè ní bàbá wa torí èèyàn kan náà sọnù kọ́mẹ́sẹ̀sán lára wa ń bì lánàá wípé kí ló dé mọ́ ń pè wọ́n láwọn bàbá wa ìyá wa pé àwọn òní bàbá ọ̀ràn ó dáa wọ́n ní ọ̀rẹ́ Tinubu ti padà dé sí Nàìjíríà ẹni kí náà mú bọ̀ bàbá káàbọ̀ ọmọ kú lé èmi ò tí ì rí nǹkan kan tán mú bọ̀ nù báàgì wọn ò torí ìgbà tó yẹ pé bọ́n ṣe sanwó lọ náà sanwó padà wọn gbé báàgì mi ò rápamọ́ kankan lọ́wọ́ wọn àwọn èèyàn wá ń bi wọ́n wípé kí ni èrè ìdí ìrìn àjò yìí gan sí Saudi Arabia ẹ lọ ọbẹ̀ ẹ ń pè ìpè wípé kí Palestine kan fún wọn ní self determination pèsè ẹ lè sọ yẹn lórí aago àbẹ́ ìmọ̀ye tẹ́ ẹ tún ná lọ báyìí pé bá a bá wá ń padà rí àwọn oníjihadisi tán ń gbé fúláàgì Palestine káàkiri tàbí Iran Nàìjíríà pé bá a bá ń sọ fún yín abájọ tẹ́ ẹ fi sọ̀rọ̀ sí ti mufti tó kó àwọn ẹranko kan jọ tó náà ń ṣe kinní kan ọmọ ìyá àwọn Palestine àwọn fẹ́ Muslim country ọ̀dẹ́ àbókí tó sọ̀rọ̀ lánàá tó ń sọ pé kán rè mú Sunday rò ó torí pé ó gbé lẹ́tà lọ sí UK àwọn èèyàn mọ̀ gbọ́ wọ́n fẹ́ nu wọn ra o àṣàgọ́ náà anyway àwọn Haúsá yìí náà tẹ́lẹ̀ mélòó lọ́gbọ́n wọn ibà ṣe tó dé tó ní àwáwù wọn kẹran mérò ẹwà mọ̀ fi wá wé wọn ìkàwé tẹ́lẹ̀ kí ni bó ni tí wọ́n ṣe jẹ́ bóyá bẹ́ẹ̀ bá rọ́lọ́gbọ́n nù wọn bóyá kọ̀ọ̀kan èjèèjì ọlọ́gbọ́n ò pọ̀ láàrin wọn kì í ṣe tẹnu àfibà yẹn kankan jẹ́ empirically pragmatically practically ń ta àfojúrí là ń sọ wọ́n pọ̀ wọ́n bá lọ adé yunifásitì wọn adé polytechnic kí wọn kan náà gbà kan àwọn dùbẹ̀ wọ́n pọ̀ tán níláárí lẹ́kẹ̀dẹ́kẹ̀dẹ́ ọmọ Yorùbá Ìgbò sì lè bá wa fi gbága àmúfọ́nrán ìwà fún ibi tó ti padà dé o kí náà mú bọ̀ ó dáa àjọ fojú wa wò. bẹ́ẹ̀ náà nínú ròyìn míì wọ́n ní bíṣọ́ọ̀bù ìjọ ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n ló kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí àlùfáà rẹ̀ ṣe àṣemọ́ṣe pẹ̀lú àwọn ọmọdé kí ló ṣẹlẹ̀ nínú ìjọ. ṣé ìṣe ọ̀rọ̀ tí Bíbélì sọ̀rọ̀ tó ní inú ìjọ inú ilé mi nídàjọ́ ti bẹ̀rẹ̀ ṣé ìṣòhun ọjọ́ wo ni nínú ìjọ Redeem tó sì lé àwọn pásítọ̀ kan pé wọ́n ń ṣe tìrìbọ̀dì pẹ̀lú àwọn ọkùnrin bẹ́ẹ̀ náà làwọn ilé ọmọ kékeré pedophile náà máa ń pè wọ́n ọmọ eke lọ́gbẹ́ni bá kọ̀wé fipò lẹ́yìn pé irọ́ ojú òun ò ní ríbi ojú òun ò ní ríbi ẹsẹ̀ lógún ẹ̀ ló bá tẹsẹ̀ mọ́ nípò òun ò sí mọ́ ló dá wọ́n ń tanra wọn tẹ́lẹ̀ náà ni ojú ẹ̀ ti là báyìí mo rò pé kò pẹ́ fún un. ó rà bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ ohun tí wọ́n sọ wípé ṣé ọba lè gba olórí tó bá ti kọ̀ sílẹ̀ tó ti kúrò láàfin tàbí tó kàn déédé kẹ́rù rẹ̀ tí ì ṣe pé ọba kọ̀ lẹ̀ ṣé ọba lè gbà padà só lè padà sáàfin eléyà fi ṣe rìsáàchì wa á mú àbájáde rẹ̀ wá fún yín gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn BBC ṣe gbé BBC Yorùbá Nation àmọ́ afúnni lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni eléyìí táwọn fi káde gbogbo abala àkórí ìròyìn ńlẹ̀ gbogbo àdírẹ́sì ibi tá à ń lọ làmú wa fún yín the last address táde ó ní ọ̀dọ̀ Verydarkman níbi tá a ti gbọ́ wípé ó ti wọ̀n ní kó bí owó ó wọ̀n padà fún Wike ṣe é mọ̀ pé òun ló kọ́kọ́ pe àkíyèsí Wike tó lọ sí ibi tí Wike ní tó tiẹ̀ ti wó ó kọ́kọ́ mú adébẹ̀ kan tó wó lẹ́yìn ìgbà tán wó tán ó tún mú adébẹ̀ amú wa fún yín lánàá níbi táwọn ọmọ kéékèèké àti ìyá wọn àti bàbá wọn tán ti sùn níta gbangba tán da nẹ́ẹ̀tì borí inú ohun ọmọ bóyá òtútù ní mú ní Nàìjíríà ní tí mo fẹ́ fi léyìí tí bí àpèjúwe tẹ́lẹ̀ kò tí ẹ gbọ́dọ̀ jẹnú irú òtútù bí wọ́n ní dàárọ̀ kí mọ̀ ń sòtútù bá ní òtútù mú lọ èbò kí mọ̀ ń ṣe òtútù ọyẹ́ ẹ̀yìn òtútù tí mọ̀ ń wá ó lè sunú mọ́tò gbogbo ẹ̀yìn tẹ́ mọ́ bèèrè pé wọ́n ní owó ìlú òyìnbó wọn ó bá ti kọ́kọ́ dé ìlú òyìnbó inú mọ́tò ló wọ́n mọ̀ sùn náà for 6 months wà á kọ́kọ́ fi pa owó náà ó tanra rẹ̀
wọ́n gbókù wọn wá lọ́jọ́ kejì ni tó tútù yẹn bá ti mú ọ débi wípé tó bá ti mú wọn experience àwọn tó ti kú wọ́n ní tó tútù yẹn bá ti mú wọn gẹ́gẹ́ bá ṣe gbọ́ lẹ́nu àwọn dókítà wọ́n ní tó tútù yẹn bá ti mú wọn débi wípé ó ń dùn mọ́ wọn wọ́n ní yóò kọ́kọ́ mú wọn gan gbogbo owó gan wẹ́sì ó gan everything ó gan wọ́n tó bá yá àwa máa warm díẹ̀díẹ̀ nínú ara wọn lọ́wọ́ á máa dùn mọ́ wọn wọ́n ní wọ́n ti sọdá wọ́n ti dẹnu géètì láti sọdá sọ̀rùn nítumọ̀ ẹ̀yẹn wọ́n náà ti dẹnu géètì nù iṣẹ́ òtútù lásán òtútù ti máa ń wọnú gbogbo akínyẹmí ara èèyàn ni tí ó gbogbo ẹ̀jẹ̀ ó gan tí ó dì wọ́n lọ́rọ̀ kan wọ́n ló wá sọ ń bẹ̀ ó padà lọ yẹn Wike ó náà padà lọ bẹ̀ lẹ́yìn ìgbà tí Verydarkman ti fi àwọn èèyàn mo rò pé ó wá wò pé wọ́n bá sọ̀rọ̀ torí Wike ò tiẹ̀ mi rò pé ó lè dáhùn sọ̀rọ̀ Verydarkman mo rò pé àwọn kan ló pàkíyèsí ẹ̀sìn mọ́ wọ ọmọ yìí ràn yóò bó kọ rẹ jẹ́ olóò náà báyà sáré lọ bẹ̀ pé ẹ wá báyìí ni o wọ́n fẹ́ bóun ló kọjẹ́ ní o àti pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé Verydarkman ti gbowó Verydarkman náà bá tún sáré bọ́ta wípé bóun bá tiẹ̀ gbowó àwọn ọmọ Nàìjíríà tó dáwó fóun òun sì bọ́ta òun sọ iye tó ń gbà ṣùgbọ́n lọ́wọ́ àwọn eléyìí tẹ̀ ń fi àjẹ yìí òun ò gba 10 kọ́bọ̀ lọ́wọ́ wọn iṣẹ́ tọ́lọ́run rán òun tó rí rán òun lòun ṣe débẹ̀ òun náà wá dá Wike lóhùn kí ló fi dá Wike lóhùn á gbé yín débẹ̀ lónìí kò ní dọ́là ní rí jù báyìí lọ́nà àwọn àdírẹ́sì lábala àkórí ìròyìn àti domi tútù wájú ọlọ́run ò ní já tẹlẹ̀ gbóná ilẹ̀ tútù látẹ̀ o ó dáa ní báyìí ní pápá gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ lára àwọn ìkànnú àwọn oyè tẹ́ fi mí jẹ ìyá mi kan tó ní ìlẹ̀kẹ̀ iyùn tó já ohun tí ẹ̀dá ẹ bá ń kó kí ní ìlẹ̀kẹ̀ yẹn wà kán wá bá ń fi góòdì sí i ó náà rí ẹ wò ó ti já ṣe ti rí àwọn okùn tán fi ṣe yìí kò strong rárá ó yẹ káwa náà wá máa ṣe nǹkan original nígbà tẹ́lẹ̀ ìbá jẹ́ original lélẹ́yìí báyìí nígbà tó jẹ́ original bó o lẹ́sẹ̀ wá fi okùn gbàrọ̀ ń gbùdù sí ẹja wa máa ṣe dáadáa àpọ́nlé òkìní ó dá mi yà sọ́tọ̀ láàrin gbogbo èèyàn tó wà ní sítì tèmi wọn ò rí èèyàn kan tó lórú ẹ̀rí ó sì ń dùn mọ́ mi wọ́n náà àwọn bá mi tún so àwọn bá mi fi góòdì sí Italian gold ní ẹwà ń fi sí yóò dá fún ìyá wa nígbà gẹ́gẹ́ bí oyè ibà sáná wọlé tẹ́ fi mí jẹ wọ́n wà mọ́ sáná sójú yín o ẹsẹ̀ chíìsì mo ń tún ìjókòó dóni ẹ̀mọ́ bínú ó dẹ̀ ṣe chíìsì o kí n sáná sójú yín o kí n yà ìfọ́tò àkọ́kọ́ nínú abala sáná wọlé táàmù mú wá fún yín lónìí ibẹ̀ náà láti gbọ́ tó sọ pé dẹ́rẹ́bà kan lórílẹ̀‐èdè China wọ́n ní ó ti mọ̀ọ́mọ̀ ó dìídì pa èèyàn 23 33 people lẹ́yìn tó wá ọkọ̀ SUV rẹ̀ jíìpù rẹ̀ gba àárín àwọn èrò tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì farapa yánnayànna wọ́n ló pa 33 àwọn 45 nínú wọn wọ́n farapa yánnayànna mo wá wò pé só mú nǹkan ni só yó ni wọ́n ní kò yó o wọ́n ní Juan Stadium ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o ọkùnrin dẹ́rẹ́bà náà tó jẹ́ ọmọ ọdún 62 62 years wọ́n ní òun ní ọwọ́ tí bàbá yìí tẹ àwọn agbófinró ti mú ṣùgbọ́n tóun náà ti wọ kómà lẹ́yìn ìgbà tó gbìyànjú láti pa ara rẹ̀ nígbà tọ́wọ́ bà tán ó wá fẹ́ pa ara rẹ̀ ó fẹ́ wá ara rẹ̀ pa ara bí tí òun náà ti wọ kómà nìyẹn wọ́n ní ṣùgbọ́n àwọn ò jí kó wá wo sí ọwọ́ rẹ̀ kó wá wo ohun tí Sàtáánì lò sí wọ́n ní kò kàn ní kú bá wọn láwọn ò jí kí ló wá ṣẹlẹ̀ mí náà wọ́n wò pé kí ló ṣẹlẹ̀ gan-an àbí ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ ló lù sí ni wọ́n fìdí rẹmi ẹ wo ọ̀rọ̀ àwọn òyìnbó yóò gbà tó bá jí ká tó mọ tó ṣẹlẹ̀ o wọ́n gbà tó bá jí kó sọ tẹnu rẹ̀ o kọ́ ló ń jí ó rántí tó bá kúrò nù kómà àwọn òyìnbó wọn ìpẹ́ wọ depression kékeré báyìí ni wọ́n mú wọn wọ depression ó lè jẹ́ pé ṣe ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ fìdí rẹmi tínú ń bí tó sì wàwàkuwà láì mú nǹkan kan ó dáa o lọ́rọ̀ kan àdúróde kó jí sáyé ẹ̀mọ́ bá gbàdúrà fún o pé kó tají sáyé irú àwọn èèyàn tó páyé ti pọ̀ jù ọmọdé wà láàrin wọn àgbàlagbà ń bẹ́ńbẹ̀ 33 lẹ́ẹ̀kan ṣoṣo kéèyàn wa mọ́tò kó sì mọ́ wà ìka nìyẹn kó sì mọ́ wà gbogbo kí ló dé àbí ìjánu ọkọ̀ àbòfẹ́ẹ̀lì ni káwọn ti ìdájọ́ rẹ̀ ẹjẹ́ ajé ó jí ẹ bá gbàdúrà fún kó jí bóyá òun náà wà para rẹ̀ níwájú tán bá sọ fún pé wo ohun tó dálẹ̀ kò tí ẹ lè bọ́ná torí bí ṣe bó sẹ̀wọ̀n ni yọ́ ṣe ó dá o àní sírìn o àní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà àwọn yẹn ti rìn sí kíní báyìí ẹ ń pa wọ́n wà láàyè àwọn tó ń pa wọ́n ti bá ọjọ́ ọlọ́jọ́ lọ ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ lórí ìkànnì ẹ ní wémi náà ti
láti ọlọ́run wa nínú ìròyìn sánáwọlé mi ìtàwọn ọmọ bá wọn náà láti gbọ́ tán ní àwọn ọ̀gá ọlọ́pàá nàìjíríà wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ tírénì fún àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe máa handle àwọn ọmọ kékeré tí wọn ò tí ì bàlágà àwọn minor mo wá ní kí ló fa eléyìí ṣé ó yẹ kán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ irú tírénì ni wọ́n ní iṣẹ́ ìdédé iṣẹ́ wọ́n ní bí ò bá sì nídìí obìnrin ìjẹ́kúmolú mo ní kí ní ìdí ẹ̀ gangan wọ́n ní bẹ́ẹ̀ mọ́ ẹ̀sọ́ gbogbo nǹkan lọ ọmọ mo ní èmi ní àyàfíjọ lọ́rọ̀ kan nípa ọ̀rọ̀ ti àwọn ọmọ tí wọ́n kó láìpẹ́ ìtààrẹ Tinubu ní kan dáríjìn nídìí ìwọ́de ó ní wọ́n ṣe ní ó dáa àwọn ó kọ́ àwọn ọlọ́pàá àwọn torí wọ́n ti rí pé wọ́n mẹ́ẹ̀ gan ni àwọn ó kọ́ wọn mọ́ ṣe ń dùn àwọn ọmọ kéékèèké torí ìbọn ńlá àwọn ìbọn ńláńlá tẹ́ gbé fún wọn yẹn ẹ̀ ń jẹ́ kán rí àwọn ọmọ onílù gẹ́gẹ́ bí ọ̀daràn àárín wọn náà ti ń gbébọn ńlá kiri bó lẹ́sìn máa gbé ìbọn gígùn AK-47 kiri láàrin ìlú ṣé Nàìjíríà worst tó yẹn ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn gan-an a mọ̀ pé Nàìjíríà ti ẹ̀ worst tó bẹ́ẹ̀ ṣùgbọ́n yìí náà tún ń dákun ẹ̀ ń dákun ni ìbáwọn àjèjì bá wà kan nípa ìgbérù ìbọn yẹn kiri wọ́n á ti mọ̀ pé kírímínà làwọn ọmọ lùyìn torí kírímínà náà máa ń dá dojú ìbọn kọ nínú òfin sì rè bó mú kírímínà kan ó gbọ́dọ̀ kọ́kọ́ dájọ́ rẹ̀ kó tó mọ̀ pé kírímínà ni kó tó fẹnu kírímínà pé torí ẹ̀ làwọn oníròyìn ṣe máa ń lo allegedly tá a máa ń lò tá torí ẹ̀ ń tán mú kírímínà bó bá tí ìpadàbọ̀ abijá rẹ̀ tí ì bá ṣe kírímínà tó bá hàn eyín mọ́ ìwọ tó gbé ìròyìn yẹn tó ti pè kírímínà torí ẹ̀ làwọn ṣe máa ń lo allegedly wọ́n sọ pé so nídìí èyí ìròyìn lọ fáà gan o lọ́rọ̀ kan bí Nigeria police ọ̀gá wọn àǹbáyín sọ̀rọ̀ ẹ̀ ṣe pistol lè wọ́ ń táwọn ọlọ́pàá bí ń lò ní ẹ̀mí ò rí ìbọn tó gùn rí látọdún tí mo ti wà wọn ò rí ìbọn lọ́wọ́ ọlọ́pàá gígùn rí àwọn àmì gan wọn ìgbé gígùn ìkan báyìí òun náà gùn díẹ̀ ṣùgbọ́n bí áàfù báyìí náà máa ń gbé wọ́n sì máa ń sorí ẹ̀ kodò ní kìí ẹ̀ tí ẹ̀ lè rí lọ́wọ́ wọn ní train station ní òtòrílẹ̀ kọ̀ọ̀kan náà máa wá train station máa wò pé kí ni àmì ẹ̀ rà mí láàrin ìlú ẹ ti mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní tẹ́ bá fi lè rí wọn láàrin ìlú àfi tẹ́ bá ti mọ̀ pé strategic places tán máa ń dúró sí lélẹ́yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà Nàìjíríà ẹ lè rá mi láàrin ìlú ẹ lè rí wọn ṣùgbọ́n ní ìsìn àwọn náà ti ń ṣe road block àwọn náà ti ń ṣe bí ìtàwọn ọlọ́pàá àwọn láti máa ń bá ìbọn ńlá lọ́wọ́ wọn àwọn àmì kì í ṣe àwọn kìíní kó sílò ìbò tẹ́ẹ̀dẹ́ tẹ́ẹ̀ ra àwọn ìbọn gígùn yẹn lọ́wọ́ wọn nínú kan mú kìíní pọ́npọ́ kan báyìí tí máa ń lo iná ìjọba electric tí máa ń sọ́ọ̀kì èèyàn tàbí kan mú tajútajú tó bá fi sí ọ lójú báyìí kì í ṣe tí àgà sí ó tajútajú kan báyìí ò tiẹ̀ ní rí kì í ṣe èéfín tiẹ̀ yóò máa ta ọ lójú ni bẹ́ẹ̀ náà ní kan mú pistol ló pọ̀ jù ó sì nínú pouch wọn tán máa ń fi sí ẹ̀rọ pé àwọn cowboy irú báwọn cowboy ṣe máa ń tìbọnú kí ni wọ́n ṣe máa ń ṣe nù kí ló dé gan aṣọ dúdú yẹn gan mo rò pé wọ́n náà ti kó kúrò lọ́rùn àwọn ọlọ́pàá ni kí ló ń wọ aṣọ dúdú kiri fún láì ṣe pé ìbànújẹ́ bá wọn. ó dá àwọn ilé ìtààmú fi káde rẹ̀ nínú abala sánáwọlé lónìí ó náà ní ti orílẹ̀-èdè Niger lágbọ́ wípé lẹ́yìn ìgbà tí wọ́n lé àwọn iléeṣẹ́ Faransé àti ti USA àti ti Germany àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wọ́n lé wọn kúrò pàápàá jùlọ military base wọ́n gbé fún Russia bẹ́ẹ̀ náà ni wọ́n ti wá ń ránṣẹ́ sí iléeṣẹ́ kan Russia wípé ẹ máa bọ̀ ń tó ń ranjú mọ́ wọn tán fi ń ṣe àdó olóró yẹn tán fi fẹ́ báyé àwọn jẹ́ pé àwọn fẹ́ kó kádàrá àwọn lé Russia lọ́wọ́ náà ẹ̀ wá ń sọ fún wọn wípé àṣìṣe tẹ́ ẹ ṣe lálàkọ̀ọ́kọ́ náà lẹ́tún bẹ́ẹ̀ ṣe lẹ́lẹ́ẹ̀kejì yìí wọ́n ní rárá wọ́n ní talákọ̀ọ́kọ́ wọ́n ní wọ́n fi agbára wọ́n fi mú àwọn ni wọ́n ní Faransé àtàwọn yòókù wọ́n ní wọ́n fi ọwọ́ agbára mú àwọn ni wọ́n ní ṣùgbọ́n àwọn ò lè lé wọn kúrò bẹ́ẹ̀ yẹn kàn mọ́tún ní àtìlẹ́yìn míì wọ́n ní ṣùgbọ́n táwọn tọwọ́ bọ̀ ìwé táwọn tọwọ́ bọ̀ nísìn kò ní jẹ́ tọwọ́ agbára tó fi mú wọn gbọ́ lẹ́nu bàbá wa Bánjí Akíntóyè ni tó sọ pé gbogbo àwọn ìlú Faransé tí wọ́n ti lọ ṣe colonization wọn tán ti colonize tán mú wọn lẹ́rú tán gba independence lọ́wọ́ France wọ́n ní owó wọn ọ̀dọ̀ France náà ń kó sí kán tó gbà ń bẹ̀ wọ́n máa ń yá wọn ni báwa náà ṣe ní federal account ta ní federal kí náà máa ń pè náà federation account tán máa ń kó foreign exchange owó dọ́là owó nǹkan sí sáwa náà la ní ni àwa kọ́ la ní à ń kó pamọ́ sí gbogbo World Bank ni ṣùgbọ́n àwa ìyá tá a bá fẹ́ ná o
ṣùgbọ́n ó jọ pé Nàìjíríà ní access sí dáadáa dọ́là nìkan ní mọ́ wọ́ bẹ̀. lọ́rọ̀ kan wọ́n ní táwọn fẹ́ gbowó wọn padà wọ́n ní wọ́n máa yá wọn ni wọ́n ní France fìyà jẹ wọ́n gan wọ́n ní àwọn náà wàá fẹ́ gbẹ̀san ṣùgbọ́n wọ́n tó gbẹ̀san torí Yorùbá náà ló ní bọ́wọ́ ẹni ò bá èbè ikú dà kì í béèrè ikú tó pa bàbá rẹ̀ pé fẹ́ lo Russia náà ni ṣùgbọ́n àwọn ò ní tọwọ́ bọ ìbọ̀kúbọ̀ gbogbo òwe táwọn ó bá tọwọ́ bọ gbogbo àjọmọ̀ àwọn yóò kò ní jẹ́ for long ṣùgbọ́n àwísí wọn wẹ́ẹ̀lì o bẹ́ẹ̀ náà gbogbo ìgbésẹ̀ tí níjẹ́ ń gbé yìí a mọ̀ wò ó bóyá àwọn ni wọ́n máa gbégbá orókè ní gbogbo Áfíríkà bóyá àwọn máa kọ́kọ́ di ìlú òyìnbó tó yẹ kí Nàìjíríà di bóyá àwọn máa gba ipò big brother a mọ̀ wò torí wọ́n lè ṣe gbogbo eléyìí náà kí ìyípadà mọ́ dé bá wọn ẹ jẹ́ á fi wọ́n sí example. ó dà kò ní jú báyìí lọ́nà abala sanáwọlé ní pápápá wọ́n wà á fa àyà lé yín lọ́wọ́ wọ́n fẹ̀ yín náà lé àyà lọ́wọ́ ẹ̀jọ̀ gbéra yín débẹ̀ nú abala kọ́mẹ́sẹ̀sán abala ẹ̀yin olólùfẹ́ wa kì í ṣe àyà ni ó sọ̀rọ̀ ń bì kì í sì ṣe ọ̀gá rẹ̀ Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ ẹ̀yin èèyàn wa tó tà la fẹ́ mú wá ìtumọ̀ comment section nìyẹn jọ ẹ mọ̀jà rí bí ẹni wípé à ń lo kọ́mẹ́ǹtì èèyàn kan à lo kọ́mẹ́ǹtì èèyàn kan please I beg you for Christ's sake. yóò dà fún wa o torí àwọn tí ń kọ kọ́mẹ́ǹtì pọ̀ àwọn tó máa kí wa àgbádùn yẹn àwọn tó máa ṣàdúrà fún wa gbogbo ẹ̀ náà là máa reply ìgbà míì tá a bá reply a máa fi like tàbí love a máa fi reply a lè mọ́ kọ text a máa reply àwọn kan ṣùgbọ́n lè tá a bá mú ó ní í ṣe pẹ̀lú ìròyìn ọjọ́ yẹn ni bẹ́ẹ̀ náà sì ni kì í ṣe kò sí èyí tí ò ní í ṣe pẹ̀lú ẹ̀ kò sí èyí tí ò wúlò ń bẹ̀ bàbá tí wàá mú débì kan náà tá a rí pé ó ti pọ̀ jù káwọn tún máa gba táìmù jù nú comment section káwọn èèyàn mọ̀ sùn lọ torí sẹ́mọ̀ pé text lásán ni àyà ni ó sì máa kà á ni ó máa fi ṣe voice àfẹ́ kó bọ́rin ní ẹjọ́ ẹ mọ̀ bá àgbà bẹ́ẹ̀ à ń consider ara wa náà ni ó yá àyà ní pápápá á pàdé ní bus stop wájú ẹgbẹ́ra yín débẹ̀ ẹ mọ̀ pẹ́ o. ó dá o ẹja mọ̀ wọnú abala comment section lọ lónìí kò sáàyè púpọ̀ Monisola Rahman wọ́n ní who is Arẹ́gbẹ́ fridge repairer ṣé pé fridge ní tún ṣe lánìmọ̀sọ́ tí Tinubu sọ́ di ènìyàn àfibisólóore ó ṣe gómìnà ọdún 8 ṣùgbọ́n bàbá gbèrò ló kọ́dún jùlọ kò yé mi tẹ́ ẹ̀kọ́ ń parí yẹn o ṣùgbọ́n wọ́n ṣàjà mọ̀ pé fridge repairer l'Arẹ́gbẹ́ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ni àtàdé ní Rufus wọ́n ní adára níta má dára nílé ni President Tinubu Yorùbá nation dandan a letter is not a weapon mumu Fúlàní àbí ẹ̀rí bàbá yẹn orí ẹ̀ mọ̀ ti gbọ́lẹ̀ ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọ̀lọ́ níbi funfun rí ẹ̀ ti gbálẹ̀ ń tiẹ̀. bẹ́ẹ̀ náà ni at Christiana Ogundiya wọ́n ní let them refund the money because that's too bad the way they are treating people it's not easy to get this money something should be done ẹ ṣe arábìnrin tó ń béèrè fún visa fee refund. bẹ́ẹ̀ náà ni àtàbímbọ́lá Ilésanmí ara àwọn mẹ́mbà wa tó ń fowó wò wá nìyẹn torí ẹ̀ ní YouTube ṣe gbé blue star sí iwájú orúkọ wọn ní ẹkú iṣẹ́ o ibà ìfẹsọ̀wápọ̀ mú ṣẹ̀ṣẹ̀ rí pé tí ojú bá ti tóbi jù kì í ti olójú lójúmọ́ ni o ọ̀rọ̀ Tinubu báyìí kí ni ìyàtọ̀ tó wà láàrin ogun tó ń jà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ àti Palestine àti Israel abẹ́rẹ́ ó sú mi o òwe Yorùbá wípé ọmọ ẹni ò lè búrẹ́wà ká fi ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì Tinubu ń sọ fún wa pé ọ̀rọ̀ Palestine ló jẹ òun lógún ju àlàáfíà Nàìjíríà lọ nìyẹn o ẹ wo Yorùbá nation aṣojú ẹ̀mí gbogbo wa láṣẹ Ọlọ́run Èdùmàrè a jí pé o àmì o àti ẹ̀ ti jí báyìí a tún gbọ́rọ̀ yìí tòní a tún rí ìsún láyọ̀ a tún jí láyọ̀ mo sùn láyọ̀ mo jí láyọ̀ ẹ bá ń parí ẹ̀ lé. bẹ́ẹ̀ náà ni at Charles Adelusi wọ́n ní we can now see the leaders we have in Nigeria both the Nigerian president and his vice are blocking the self-determination of Yoruba and canvassing for that of Palestine. Why then must the Yorubas remain in Nigeria? Woe betide those blocking the efforts of the Yorubas concerning our freedom by standing as impediment in our ways of our trial. Ọlọ́run ó tiẹ̀ mọ́ kúrò. Torí ìtàkùn tó ní kẹrin mọ́gòdò ní tòun ti rìn ní Ọlọ́run mọ́ kúrò láṣẹ Ọlọ́run Èdùmàrè. bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní àwọn wòlíì òkè tàbí tinú igbó tí mo mẹ́nubà lánàá wọ́n ní tí wọn kì í rí ọyàn àti dì í bẹ́ẹ̀ ni o àwọn tí ẹ̀ṣẹ̀ tí wọ́n jẹ ẹ̀ṣẹ̀ lẹ́nu tí wọ́n sì fi omi lo ẹ̀ṣẹ̀ àwọn là ń bá wí
kì í ṣe àwọn ti gbòòrò tán yídìí lọ́wájú wọn tán yídìí bọ̀. bẹ́ẹ̀ náà ni àti white mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Basana wọlé mọ ọmọ ìjìnlẹ̀ Yorùbá gan ní òkúta ẹ̀là àpòrò ẹ̀là wọ́n ní thanks for sharing this, it really let me remember the old joyful days of eré òṣùpá with Àlàó àlọ́ o òkè àlọ́ náà sọ àlọ́ bójúbójú o ẹ̀pàgbò yí mi ká mo rántí ẹ̀pàgbò yí mi ká àti àwọn ìwé olóògbé D.O. Fagúnwà ṣé G.O. ni G.O. àwọn ṣọ́ọ̀ṣì ti fẹ́ kó sí lórí of my era. You are awesome in promoting a unique Yoruba culture and tradition. I'm always happy watching this program every day. Ẹ ṣé o every day lọ́lọ́run mo bá ń sọ̀rọ̀ fún yín wákàtí lọ́lọ́run ó mọ̀ rántí yín nínú oore. bẹ́ẹ̀ náà ni àtìmọ́ròhun Adébọ̀yá mi dáadáa wọ́n ní mo tí kọrin fún wọn mòróhùn mú bọ̀ ẹ̀jà ọ̀sán wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi wọ́n ti gé ra wọn létí lọ o àwọn ọmọ yahoo tí wọnú aago ọwọ́ mi nítorí náà inú wọn kò dùn o mò ń wo ìròyìn àṣálẹ́ ṣùgbọ́n ẹnu ó dùn mí wọ́n ti dá aago padà mo ti sẹ́ndì mẹ́sẹ̀gì sí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí WhatsApp mi. bẹ́ẹ̀ náà ni at Helen Oyenubi wọ́n ní Nàìjíríà ò kì í dá visa fi padà o nítorí náà ni àwọn other countries náà kò ṣe dá visa fi padà tí wọ́n bá fún ní visa tó dáa. Ẹ ṣeun. Àtìmíláyọ̀ fọmọ́tọ̀ṣọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby my daily drug wow. wọ́n ní Yorùbá says bí a bá gbá ilé gbá ìta àtànlá darí ẹ̀ sí o. ṣùgbọ́n ààrẹ wa lọ gbáta ó wá darí sínú ilé wọ́n kó dọ̀tí ẹ̀ wà nú ilé ibi tí a ní kí okòwò ààrẹ wa bọ̀. kò bóbẹ́ ó pàlàpàlà dòdò mímí pàlàpàlà pàlàpàlà ògiri lọ́mbò kò dá sí Yorùbá nation tí Palestine ló ń dá sí fún self determination kápúlù fún ọ. ta ló kọ kíní iná mi láyọ̀ ọmọ tó sọ ó ní mo gbádùn yín oh my god mo mọ tí mo lè sọ sọ́rọ̀ yín Ọlọ́run. bẹ́ẹ̀ náà ni àtìmọ́dínà Solomon wọ́n ní kábíyèsí Èdùmàrè wọ́n rí nǹkan kan bẹ̀ wọ́n mú orí o nìkan náà rí. bẹ́ẹ̀ náà ni ìyá mi olórí Yèyé Oge wọ́n ní àwọn ẹni tí wọ́n múra kankan sí restructure yìí ó ká wọn lára ni ṣùgbọ́n I don't blame them ibi tí ó yé wọn mọ ni o gbogbo wa náà ni ọ̀rọ̀ náà ká lára ṣùgbọ́n a ní láti máa ṣe sùúrù kí a má lọ fi òyìnbó pé ara wa ní ó lè ó ga ọ abẹ́rẹ́ rí nǹkan ìyá mi dáadáa ibi tó yé àwọn yẹn sí ni ìyàwó sì ní kán mọ̀ sí restructure wọn yóò wọ́n kàn ṣe kójú wọn já ṣùgbọ́n òye òmìnira ti yé àwa. at Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ̀rọ ti gbọ́ Ọ̀gbẹ́ni Bobby mi àwọn kan náà ni wọ́n ní ọlọ́pàá Nàìjíríà àsán ìkà ó ga o. At Amida Akinlabi wọ́n ní Bobby ẹkún sẹ́ńbẹ́ concerning the biggest American embassy in Nigeria, it's not for visa only but to serve the other African countries in the future. They have focus that Nigeria is going to break and the Southwest will be the main source of economic producing country in Africa. About our papa in Saudi, ọkùnrin yẹn gbọ́n jù bẹ́ẹ̀ lọ, it was just a political statement to satisfy àwọn alumongiri to give part for them. Ó dá mi síwájú ó dá Ọlọ́run má jẹ́ kán sómi dà wọ́n dá mi síwájú wọ́n dá mi síwájú Yorùbá nation wọ́n dá mi síwájú ó dá ká mọ̀ wò ná àwọn nǹkan ti sọ pé wọ́n ń dọ́gbọ́n ní táwọn bá fi ṣe second term wọ́n dá Yorùbá nation lóhùn ṣùgbọ́n àkànmọ́ fi àwa kán mọ́ fi wá wọgbó kán mọ́ fi wá wọgbó ń tá a fẹ́ Ọlọ́run ó fún wa àti ẹ̀wọ̀jú èèyàn Ọlọ́run ó fi pàgbà lọ́wọ́ wọn. Àtìmọ́ráyọ̀ Àlàbá ogun díẹ̀ o ṣùgbọ́n àdọ̀gbọ́n kàbí tá a bá kàdé náà ni ẹ mọ́ bínú. It's a shame that as big as UTH Lẹ́kọ̀ọ́ Ìbàdàn cannot have separate power supply and good water production since as they supposed to think the safety of people's life àbí ibẹ̀ náà náà ti ń gbà yàn là iná náà ni ò sí. It's showing that they did not have good management nor administrative within them that were
the high charges they were incurred on the patients and their families, yet they cannot provide them with few social amenities around the hospital and protection against the unnecessary sickness like malaria, and infection, as well as Ogaju. Thank you and God bless. God bless you too, ma. At Charles Delucy, it is true that we practiced regional systems of democracy before and it was favorable. The lions of Nigeria were able to change it without much effort. We are now working towards total freedom, which cannot be overthrown. This is having our own country, which is 200% better than regional government through self-determination. Yoruba nation no going back. Wọ́n ti ẹni 200% ó ti kúrò 100%. 100% náà ti tó. Ó ga o bó ṣe mú ọlọ́kàn náà ṣe sọ́hun o yóò sì rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Thank you Charles Adelusi ẹ ṣeun o. At risk card àdìgún yá mi dáadáa ẹ ṣeun àná o mo rí sticker ẹ ra ránṣẹ́ o mo ti ra odidi ilé méjì ń bẹ̀ sí rope. Wọ́n ní wàhálà wá o bàbá Tinubu ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ wọn sí Àbújá ọ̀pọ̀lọpọ̀ náà kọ síbẹ̀. The boy is good àpànìjẹ́ bẹ́ẹ̀ lójú tèmi o. Ẹ̀sìn ni wèrè mọ́ ń ṣe lọ́jà yìí ṣe bí wọ́n ní kò sí ìyá wèrè lẹ́kọ̀ọ́ ni ẹ ti sàpò ìyàkọ́ tí ẹ bá gbàgbé Yorùbá nation ẹ̀sìn yẹn ti pọ̀ jù bàbá rọmọdọ́mọ yóò jẹ bẹ́ẹ̀rẹ̀ wọ́n náà jẹ́ ń bẹ̀ àmì àṣẹ o àwọn aṣàdúrà náà tún sàmì ẹ̀ sẹ́yìn òyìn ẹ̀ ní bá ń gbé ní ẹ̀ sàmì. Àmì àṣẹ Ìdùmarè. At Dúpẹ́ Ògúnwálé, Ogbeni Bobby, good day. I believe all is well with you and your family. Wonders will never end about Aregbesola and our president. All of them know the truth, but when they are enjoying one position in the government, they will see nothing wrong in the system, but immediately they are no more in power. They come out bad-mouthing the system. Even president talking about self-determination in another country. Now, wow, Yoruba nation way forward. Abẹ́rẹ́ ó ń kọ̀nfàmù ẹ̀ pé wọ́n mọ òtítọ́ wọn kàn fẹ́ sódodo ni. Bẹ́ẹ̀ náà ni Stella Odele wọ́n ní Ogbeni Bobby nígbà tí mo gbọ́ iye Nigerians tó wà ní Brazil àti Portugal ẹ̀rù bà mí mo ní wow millions wọ́n pọ̀ Yorùbá Ọlọ́run kẹ́ Yorùbá sẹ́. At Monilade Phillips, only truly many prophets are fake, but there are still good ones, as you said. Prophet Israel said it that Tinubu was going to win, but he saw him giving bitter cola to people. He said he saw Ikoro. What is happening now in Nigeria is even more than bitterness. I listened to him myself. There is another man, but I don't know his name, that said if APC won, people will suffer. He said people should not vote APC because the suffering of Buhari regime is nothing compared to what people will suffer during Tinubu's tenure. Àwọn wòlíì torí inú wọn rí tán. Ṣùgbọ́n àti APC àti PDP tá lè rògbò lè tún Nàìjíríà ṣe. At Godwin Ayọ̀ọ́lá wọ́n ní ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀ ẹlẹ́dàá wèrè tí ó máa ṣẹ̀sín ni kò ní jẹ́ kí ó kú ní kékeré ọmọ ga o ọmọ dàgbà ọmọ tó yóò gbọ́n gbogbo ènìyàn máa mọ̀ kódà gbogbo ènìyàn máa mọ ilé tí ó ti wá pẹ̀lú àwọn ẹbí rẹ̀ bẹ́ẹ̀ ni yóò júwe. Nítorí kí ẹlòmíì lè parun ni Ọlọ́run ṣe máa ń ṣe wọn ní ọkàn lé o ọba tó jẹ tìlú rójú àti èyí tó jẹ tìlú kò rójú ọba ni àwọn méjèèjì ṣùgbọ́n àwọn ènìyàn á máa fi èpè rántí ìkan wọn á sì máa fi àdúrà rántí ìkejì. Mo fún ààrẹ wa àti àwọn tí wọ́n jọ ń ba ayé jẹ́ yìí ní 50 ọdún sí i lórí yérùpẹ̀ kí gbogbo ayé tó gbàgbé wọn ó bá tó bẹ́ẹ̀ àwa kọ́ lọ́lọ́run náà. Ṣùgbọ́n wọ́n ní ká mọ̀ ká ọjọ́ wa iṣẹ́ ọwọ́ oníkálukú ni ó máa tọ̀ lẹ́yìn. ẹ ṣé Godwin Ayọ̀ọ́lá ẹ ṣeun wọ́n ní ká mọ̀ ká ọjọ́ wa ó dá yóò yé wọn tí ò bá pẹ́ jù. Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Ṣọlá Òdùmọ́sùn wọn ní Ogbeni Bobby àti àyẹ ẹ̀kú ètò ẹ̀kú iṣẹ́ ọpọlọ
Olúwa máa bá wa ṣe o, a kò dẹ̀ ní ṣìṣe lágbára Olúwa. Èkó lẹ fi ṣe prayer fún wa. Èdè Èkó, a kò dẹ̀kẹ̀dẹ̀kẹ̀ ní ṣìṣe o lágbára Olúwa. Àmín o. Mi ṣàmì àdúrà mi, gbé tó àdúrà mi o. Ààrẹ fi ẹ̀tẹ́ sílẹ̀, wọ́n ń palàpalàpà, ó fi ilé tiẹ̀ sílẹ̀, ó fẹ́ máa tún ilé onílé ṣe. Somebody tún lè ṣe, somebody dàlérú. Daddy Shoki ló kọ́, wọ́n ní self-determination for Palestine but not for Yorùbá àbí. Ó máa ṣe o. Ó ṣe fún ààrẹ Tinubu. Wọ́n kàn sáà ń ti gbogbo ìwájú ní wọ́n fẹ́ kí kinní kan ṣẹlẹ̀, wọ́n máa gbà á, wọ́n máa sọ̀rọ̀ sí second term, ta ní ń tàn, wọ́n ń tanra wọn. Bẹ́ẹ̀ náà ni Monísọ́lára máa wọ́n ní ó máa ṣe o, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni kò ní làákàyè rárá. Iṣẹ́ ọwọ́ àwọn bàbá Afẹ́nifẹ́bi náà kọ́ o. Alátẹnujẹ ni eléyìí o, so shameful for the youth among them. Ibi ó yé wọn mọ́nu, àwọn kan ń sọ̀rọ̀ sáwa náà bẹ́ẹ̀. Bá a ṣe ń sọ sí wọn náà ń sọ sí àṣùgbọ́n táwọn bá ti tẹnu bá wa ń tó yé wọn náà ń béèrè yẹn, jẹ́ káwa náà kọjú sí tọ̀dọ̀ wa náà. Ṣùgbọ́n tán bá wá ṣèèṣì ṣe mistake, tán wá ń fẹ́ mọ́ tẹnu àbùkù bá Yorùbá nation òmìnira táwa mú ojú rẹ̀ tá a gbé dání, ìgbà yẹn náà tó rí ìjà òdì. Bẹ́ẹ̀ náà ni Ọláṣẹ́ ní Olúbùnmi wọ́n ní Sunday Adéyẹmọ Ìgbòho is not terrorist. Bẹ́ẹ̀ ni àwọn sójà Nàìjíríà gan mọ̀, wọ́n confirm ẹ̀. Sunday Adéyẹmọ Ìgbòho love his people and tribes, that's why he's calling for self-determination for his tribes and it's not a crime. Bẹ́ẹ̀ ni ààrẹ Tinubu tó tiẹ̀ lọ béèrè fún self-determination fún Palestine, wọn kò bọ́ra wọn lọ́wọ́ sí ni. N tó mú ààrẹ sọ wípé kan fún Palestine ìlú tí ìtàfà mọ̀ rí ní self-determination. Wọ́n dáhùn question náà, à ń retí wọn, à ń rẹ́kẹ́ wọn. UN tán lọ next, àwọn nìkan sá lọ, á bí wọn question. Bẹ́ẹ̀ náà ni Janet Adégbẹ̀dẹ wọ́n ní well done my dear Bobby. Dókítà tó fẹ́ kán gbé Ìgbòho mọ nǹkan tó ń sọ, ó fẹ́ fi orí àgbò méjì mú omi ní kòtò, ó fẹ́ rú àwọn Ìgbò sókè kí wọ́n bínú pé kí wọ́n gbé Ìgbòho wọn bàbá ńlá bàbá wọn mẹ́tàlá àwọn ò tó bẹ́ẹ̀. Ààrẹ Tinubu gan ní dán lóhùn. Ẹ rò pé wọ́n ti gbìyànjú ẹ̀ ni wọ́n ti gbìyànjú ẹ̀, wọ́n ti dọ́dọ̀ àwọn àmì tó má àwọn àmì tán lè gbé orúkọ kìíní jáde tán fò tí kò sí Yorùbá ń bẹ̀. Ẹ ti mọ̀ wípé wọ́n ti gbìyànjú ẹ̀, wọ́n rí ṣe ni, wọ́n ti dà síwájú dà sẹ́yìn. Ẹ má bínú jàre ọ̀kan ni Ọlọ́run Àjàlá wọ́n ní olórí burúkú ni Fúlàní yìí o, kò ṣe ní kó lọ sí Kano kó lọ kó àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé àwọn new terrorists. Ṣé Ìgbòho ṣàpàyàn ni àbí ó pa ọlọ́pàá tàbí sójà tàbí ṣé ó kóbọn wọ̀lú àbò dàlúrú? Kò sí kankan tó ṣe nínú gbogbo ẹ̀. Wọ́n rẹ̀ sùn, àwọn ganan tún lọ lé Ìgbòho tán rè kó àdàkọ́bọn kóbọn kó wẹ̀ tán pààyàn bẹ́ẹ̀. Yorùbá nation no going back. Ìgbòho sà, ìwọ ló máa borí ọ̀tá rẹ̀ láṣẹ Èdùmàrè. Àmín. Ntọ́ mú bàbá wa Wọlé Ṣóyínká sọ wípé federal government ló yẹ kán bẹ Ìgbòho pé kán escort ẹ̀ lọ lé ẹ̀. Bẹ́ẹ̀ ni pé kán escort ẹ̀ bí ọba lọ sílé ẹ̀, pé tán bá fẹ́ rì sínú ẹ̀ rẹ̀. Mo mú fídíò yẹn wá wo alágbọ̀. Bẹ́ẹ̀ náà ni Ògúnnágbé Grace Ọlápéjú wọ́n ní Arẹ́gbẹ́ ọ̀rọ̀ kò dùn lẹ́nu agbépo yín ẹ̀yin nù Ọlọ́run o Èdùmàrè agbẹ̀san wa lára yín o ẹni láyọ̀ ní àṣẹ Èdùmàrè. Àwọn èèyàn ń bínú ara ń ka àwọn èèyàn tó tiẹ̀ ṣe fáwa ń wò pẹ̀lú ẹni tó lọ mú wá tó fi jọba ọ̀ràn lè forgive àrọmọdọ́mọ ẹ̀ kó túbá. Ọlọ́run ní gbà túbá rẹ̀ lọ́dọ̀ wa. Ọlọ́run dáríjì mi. Bẹ́ẹ̀ náà ni Hamidat Okoro wọ́n ní yes Ọ̀gbẹ́ni Bobby, our news is authentic always, no additional no less, 100%. Ẹ kú ètò takuntakun o, Yorùbá nation no going back, amen in Jesus name. Yóò dá fún yín, wọ́n wá tẹ ìfẹ́ sí rẹpẹtẹ. Àwọn náà nífẹ̀ẹ́ yín bí ibà ìfẹ́ so wá pọ̀ ní bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣe ìyàwó Hamidat Okoro. Bẹ́ẹ̀ náà ni Adésọlá Ọládèjì wọ́n ní tipẹ́tipẹ́ ní ọmọ Yorùbá ti ń lọ síwájú, Yorùbá ò ní rẹ̀yìn, iwájú ní ọ̀pá ẹ̀bì tí Yorùbá yóò máa rí sí àmì àṣẹ. Orúkọ yẹn wọn tí ẹ̀ lè rí sọ́wọ́n iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí ń rí sí ẹ bá ń sọ léèbò. Ezekiel gbálẹ̀ wọn tó bá jẹ́nu méjèèjì wọ́n ń fowó wò wá ní mẹ́mbà wa ni wọ́n
a gbọ́dọ̀ fún wọn ní priority. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun o, ìbá gbé wọn débẹ̀. Ọpẹ́ àyè àti oorun ní Ọ̀gbẹ́ni kò fẹ́ sọ yìí o, àbí ó ṣẹ̀ṣẹ̀ tají lójú oorun ni, kò mọ nǹkan tó ń lọ lágbàáyé. Urutu ni kò mọ nǹkan kan ó dáa. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Dorcas láti Netherlands wọ́n ní thanks so much Ogbeni Bobby for your good works, great job, regards to the family too. Àyà ó dàárọ̀ wà àyà náà ó ń kí yín ó ń juwọ́ sí yín bí o. Bẹ́ẹ̀ náà ni àti Ọlọ́ládémi Àkànjì wọ́n ní àmì kí Ọlọ́run má jẹ́ kí a fi ojú sunkún ọmọ láṣẹ Èdùmàrè, àmì o bí ìyá yẹn ṣe sọ ló máa rí láṣẹ Èdùmàrè. Àṣẹ o, àṣẹ ti gùn kò yí padà, ó rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ Jésù Olúwa wa. Àmín. ń pa ọmọ ọlọ́mọ kó náà kó mọ̀ tọ́ kó rè mọ́ bu ọmọ tiẹ̀ pamọ́. Ntòní kálukú bá gbìn ni ó kà á. Bẹ́ẹ̀ náà ni àtìkánjú abẹ́ ń kó ta ní ń bọ̀ gá mi jókòó ẹ sanwó orúkọ o. Ibà kanjú abẹ́ ń kó lọ́gá mi. Wọ́n ní in his country there are 3 countries that he has imprisoned. The moron is advocating self-determination for Palestine. Wọ́n ju mẹ́ta lọ. 4 ni o, Yorùbá nation, Biafra, àwọn kí lorúkọ Ìròbò, àwọn ti Niger Delta. Bẹ́ẹ̀ náà ni èwo tún ni náà. Ó tún ní 4 náà, ó ṣàpè 4. At Twilight Sparkles wọ́n ní ṣé ó tọ́ sí Arẹ́gbẹ́ láti máa sọ̀rọ̀ sí Tinubu nígbà tí Tinubu sọ di ènìyàn tán. Ọlọ́run ní mọ̀ sọ èèyàn dé èèyàn. Ọlọ́run mọ̀ ni wọ́n mọ̀ ròyìn tí Arẹ́gbẹ́ náà ṣe láyé bọ̀dá láyé ọ̀gá. Wọ́n ròyìn tí Arẹ́gbẹ́ náà ṣe in fact àwọn kan tún sọ débi pé wọ́n ní Arẹ́gbẹ́ ní power bank bàbá, ṣùgbọ́n kò sàrẹ́gbẹ́ ní ìsìn bàbá mọ̀ ṣèjọba. Oríṣiríṣi là ń gbọ́ láàrin wọn tó pọn pọ̀ ló tú wọn kájàre. Bẹ́ẹ̀ náà ni at Beauty Wears wọ́n ní Yorùbá nation is the answer, Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ náà ni at Olúbùnmi má dojú tì mí ojú òní ti gbogbo wa. Wọ́n ní àìfàgbàfẹ́ nìkan ni o mà yóò gún o, ẹlẹ́rẹ́ mo wí mo bẹ̀rù àgbà o, àgbà ń bọ̀ wá kàn mí o, ayé o ayé o. Orin mọ̀mọ́ ń kọ̀ nínú kọ́mẹ́ǹtì ẹ̀ mọ́ bínú o. Wọ́n ní kí ní jẹ́ restructure àfẹ́mí ló ń ṣe wọ́n àwọn wèrè. Ó dáa ẹ mọ̀jà pa àwọn èèyàn wèrè mọ́ ẹ jọ ẹ bá ń wá láńgbéèjì mi. Àti Michael Òtútúndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ gbàgbé ẹ̀ ọ̀nà Nàìjíríà ti jìn, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ti pọ̀ jù Nàìjíríà, kò sí òdodo kò sí ìfẹ́ tàbí ìṣọ̀kan ju gbogbo rẹ̀ lọ, wọn ò ní jẹ́ kí ènìyàn gidi kan ó di olórí ní Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ ni o ṣùgbọ́n lé díẹ̀. Wọ́n ní kí ní kúkúrú Ọ̀gbẹ́ni Bobby ẹ tú dànù, kò sí ọ̀nà ń bẹ fún Nàìjíríà. Mo ti tú dànù. At Oris orí ọláwọ́n ní ẹgbà mí o, ayé àti fẹ́ sọ mí di bobrisky o, bàbá ni mí o, mi ò kì í ṣe ìyá o, ṣùgbọ́n màá tètè fi ẹjọ́ rẹ̀ sùn Ọ̀gbẹ́ni Bobby kó tó ra bírèsì kọ́yàn fún mi. Orí ọlá Oris from Dallas. Orúkọ tí náà ṣe wáá jẹ orúkọ brace, àwọn tí ń lo brace kọ́yàn báyìí. Ó dáa o, àyà ti ń jíṣẹ́ yín fún mi báyìí náà o, ó ti lọ́kùnrin ní ó dáa ẹ ṣeun. Kọ́mẹ́ǹtì ní ó gbá ń kọ́ bí o. Bẹ́ẹ̀ náà ni àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní bàbá there is nothing like Nigeria anymore, stop bragging, go your separate way and we Yorùbá want to go our way. Ẹranko pẹ̀lú ènìyàn kò lè gbé pọ̀ àti tó bá jẹ́ ẹranko ilé. Ó mọ̀ ga o, àti ẹ̀fẹ́ kankan nu gbogbo wọn kan kóra wọn lọ, bàbá yẹn ò gbádùn. Eléyìí ká mọ̀ fi kẹ́yìn gbogbo ẹ̀ ńlẹ̀ ó ní at Reverend Oríọlásánní wọ́n jàpọ̀ ní ẹ má bínú. Wọ́n ní this is what the Fulani wrote for Tinubu to go and read for them. Ó dáa ó sá ti jíṣẹ́ wọn ó ti lọ jíṣẹ́ wọn kó padà wà jẹ́ ti Yorùbá, owó ló ná lọ. Eléyìí tí kò ná lówó tí wọ́n kọ lẹ́tà sí kò sí ìtàn dàmbẹ̀, eléyìí tí ó mú lẹ́tà rè jíṣẹ́ lọ́hùn tán gbé plane lọ tán sanwó tán tún kọ bọ́jẹ́ẹ̀tì pé iye báyìí náà ná nírìn àjò wọ́n tó kérò dání o, ìyẹn ó ká wọn lára ju ti Yorùbá lọ. Ó dá o ibi tá a rí mọ́ lélẹ́yìn nínú abala kọ́mẹ́sẹ̀ san tòní ẹjẹ́ ń transfer yín sọ́dọ̀ ọ̀gá mi ká mọ̀ bá ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ bọ̀. Ó dáwọ́ káàbọ̀ sínú abala confam ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ fọ́nrán kan ń já ìràn ìhun náà lẹ̀ ń wò yẹn
níbi tẹ́ ti rí gbajúmọ̀ òṣèré ilẹ̀ Yorùbá kan Nàìjíríà tó ti kúrò Nàìjíríà náà ti jápa lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà Fúnṣọ́ Adéolú ó wọ aṣọ àmì lẹ́yìn èèyàn bá ń gbé kiri àwọn ló ti join àmì hàn kan tí ẹ̀ ń sọ̀rọ̀ sí wọ́n ní at this age wọ́n ní sọ́yẹ tó ń tó yẹ kó mọ lọ sínú wọ́n ní ọjọ́ ti lọ lórí rẹ̀ wọ́n láwọn ò bìlíìfù pé ìjọba USA lè gba àgbàlagbà báyìí tó mọ̀ ṣiṣẹ́ àmì pé kí ló dé báwo ló ṣe ṣẹlẹ̀ ó ti join àmì bẹ́ẹ̀ náà ni bàbá kan oníròyìn ńlá kan tiẹ̀ ní wọn àwọn náà ṣe program lórí ẹ̀ náà ń ṣe program pé àwọn bá yọ̀ àwọn bá dúpẹ́ ó ti join àmì mo ní bàbá oníròyìn àgbáyé yìí tẹ́ kí wá ló lẹ́nu kẹ́ pé nọ́mbà rẹ̀ àti wípé ẹ̀yin náà wo fọ́nrán ìdáadáa sókọ rẹ̀ ló wà láyà rẹ̀ ebe mọ́kọ rẹ̀ fún ní èmú ẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ Fúnṣọ́ Adéolú Adégẹyè wọn ti ẹ̀wà mọ̀ bóyá bí ìsànní adé ni ṣùgbọ́n Fúnṣọ́ Adéolú Adégẹyè ni kò sí tó jẹ́ Benedict nínú orúkọ rẹ̀ Fúnṣọ́ Adéolú lẹ́ẹ̀rí wọn kan lọ́mọ rẹ̀ ló lasọ ṣùgbọ́n ní òwú kó lasọ ẹ̀yìn ti USA wọ́n ní tí ó ṣẹlẹ̀ tó stẹ́ẹ̀sì mọ̀dájú ni wípé wọ́n ní bẹ́ẹ̀ bá ń ṣe Memorial Day fún àwọn ológun fún iléeṣẹ́ ológun tó bá ń ṣe Memorial Day wọ́n ní wọ́n máa ń gba àwọn ọmọ USA láàyè pàápàá jùlọ àwọn tó bá ní ẹbí ó ṣẹlẹ̀ sí àwa náà lẹ́bí ń bẹ̀ ọkọ̀ àbúrò mi mọ̀rin ni ọjọ́ tó gbé ìbọn ayé àtijọ́ Canon irú àwọn tó máa ń lò lásẹ́nà tó wà ní logo Arsenal Football Club yẹn Canon tó máa fi ń yìnbọn yẹn ọjọ́ tó gbé àti kan náà tó ń pè bazooka tá a máa ń wọnú fíìmù ọjọ́ tó gbé dání báyìí mo ní ibo ló ti rí ọjọ́ yẹn wọ́n lọ ṣe Memorial Day ni wọ́n wá gbà wọ́n láyè kan wọnú iléeṣẹ́ ológun àwọn fámílì ológun nìkan wọ́n máa ń gbà wọ́n láyè kan wọ aṣọ láti fi celebrate Fúnṣọ́ òjọ́ iléeṣẹ́ ológun bí ò bá wá yé yín ẹ ń bá ní nọ́mbà Fúnṣọ́ ẹ pè amúròpá àti kọ̀ǹfàmù ẹ̀ báwọn náà ni ẹ káàbọ̀ padà o àmọ́ wọnú agbami ìròyìn lọ́bá yìí o àmọ́ wọnú àkójọpọ̀ ròyìn ó yá ìjókòó dáadáa ẹwà nǹkan fìdílé ẹwà nǹkan olómi tútù àti nǹkan panu tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ báyìí ní kọ̀ọ̀kan èjèèjì bá àṣẹràn ẹgbẹ́ irú eléyìí tí yáa ẹ̀pù jẹ lánàá nù ròyìn ẹ̀yin náà lè wá kẹ́ mọ́ fi panu bó sì ṣe kílìsì aláta ẹ mọ́ jẹ rọ́bà o wọ́n ní wọ́n ń fi rọ́bà yí ata ní ìsìn tó ń pè ní kílìsì fún yín o ẹ mọ́ sọ nǹkan jẹ ní Nàìjíríà ó dá o àkọ́kọ́ nú ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa pín tẹ́ ń bá wa tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sínú comment section ẹ mọ́ bá pín fáwọn olólùfẹ́ yín kó lọ fà gan ni ojú tó lé ojú tó kó ó dá ní báyìí ẹjẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ ti àwọn EFCC Danjuma Goje tán ló ná owó nínàkúnà tí wọ́n ní wọ́n ṣe wedding fọ́mọ ibẹ̀ láàpọ̀ dé báyìí wọ́n ní EFCC ti délé Danjuma Goje o tí ọmọ rẹ̀ ṣègbéyàwó láìpẹ́ yìí obìnrin lọ́mọ tiẹ̀ tí wọ́n ná dọ́là nàkúnà bẹ́ẹ̀ náà ni wọ́n bà náírà nínú jẹ́ o wọ́n bà lójú jẹ́ wọ́n fi wọ́lẹ̀ wọ́n wọ tuurutu bẹ́ẹ̀ náà ní EFCC ti ránṣẹ́ pé ọ̀gbẹ́ni olówó góòdù náà o wọ́n ní fọ́nrán ìgbéyàwó náà lẹ̀ ń wò yẹn a ti fi hàn yín tẹ́lẹ̀ before now a ti tó bí oṣù kan ní nǹkan bí oṣù kan sẹ́yìn a ti tó bí oṣù kan tá a fi fọ́nrán yìí hàn yín nínú ìròyìn wa tá à ń pàkíyèsí EFCC sí wípé ṣé Bobrisky nìkan ló dáràn àwọn kan tiẹ̀ ní bóyá nítorí pé Bobrisky jẹ́ ọmọ Yorùbá náà ṣe ń fìtínà rẹ̀ wọ́n fẹ́ fi ṣe ẹlẹ́yà wọ́n ń ṣe sánà ní rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ má sì gbàgbé pé EFCC ti mú ọmọ Ìgbò kan náà lẹ́yìn tí Bobrisky ṣùgbọ́n tí wọ́n tú sílẹ̀ ìyẹn Cubana chief priest wọ́n láwọn ọmọ ọ̀nà tó gbà yọ o àwọn ọmọ Nàìjíríà náà ń bi EFCC léèrè báyìí o wọ́n ní kí ló dé tí Verydarkman náà tí ẹ̀ gbúbẹ̀wò tí ò sọ̀rọ̀ rẹ̀ tí ò sọ ń pa rẹ̀ tí ò sọ já wípé bóun náà ṣe tú Cubana chief priest sílẹ̀ pèsè bí ẹsẹ̀ kan náà lòun àti Bobrisky ṣùgbọ́n jọ bí ẹni pé ti Bobrisky ló mú lómi Verydarkman jọ bá wa tú kéèsì yẹn jáde padà eléyìí ló wá dífá fún ti eléyìí tó jẹ́ ti Haúsá gangan báyìí o tó sì jẹ́ wípé ibi tó ṣẹ̀ sí ọ̀dọ̀ àwọn olówó ọlọ́lá náà ni ṣùgbọ́n ohun tá a gbọ́ báyìí gẹ́gẹ́ bí update ni pé àwáwí tí àwọn ẹbí ìyàwó tó jẹ́ ọmọ Nàìjíríà ọmọ Haúsá tí wọ́n sọ fún àjọ EFCC ni wípé ní sáìdì ọ̀dọ̀ tàwọn o tó jẹ́ ọmọ Nàìjíríà dọ́là làwọn ná nínàkúnà o àwọn ò bá yín ná náírà yín nàkúnà pé èlò ni náírà mélòó kí ni náírà wọn mélòó lára náírà wípé ọ̀rọ̀ náírà ò mú yẹ̀sì wá pé lóòótọ́ làwọn ná dọ́là àwọn bá dọ́là nú jẹ́ pé bẹ́ẹ̀ bá sì wo inú fọ́nrán tán pín kiri pé dọ́là ni ẹ̀rí ẹ̀ fi hàn ló fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ná àwọn ò fọwọ́ kan náírà yín o ṣùgbọ́n wọ́n sọ wọ́n ní àwọn yín lọ àwọn ọkọ ọmọ àwọn àtẹ̀bí wọn tán wá láti Nìjẹ̀
wọ́n láwọn ni wọ́n ná náírà láwọn Nàìjíríà bá ta pẹ́ náà bá ní kí wọ́n gbé gbogbo ẹnu wọn sọ̀hún pé planned work ni wọ́n ní wọ́n mọ̀ arrange ẹ̀ bẹ́ẹ̀ ni pé kí ló dé táwọn ẹbí ọkọ ọmọ wọn ò ṣe kó kọ́rẹ́ǹsì tí wọ́n ná ní Nìjẹ́ ìwà tó sì wá jẹ́ pé náírà náà ta ló kó náírà fún wọn bó ní náírà ṣe pọ̀ tó yẹn tó di ọwọ́ wọn tó fi wá ná Nàìjíríà. bẹ́ẹ̀ ṣe ní kán kó kọ́rẹ́ǹsì wọn wá ṣe bọ́ ní kọ́rẹ́ǹsì tí wọ́n ná ń bẹ̀ pé bí Nìjẹ́ náà ti wá kán náà wá fi kọ́rẹ́ǹsì wọn dára kán náà wá fi kọ́rẹ́ǹsì wọn dára kán wá fi gbolẹ̀ wọ́n ní fún ohun tẹ́ ń sọ yẹn pé ó tiẹ̀ ti wá so clearly pẹ́yìn gan jẹ̀bi nítorí pẹ́yìn gangan lẹ ṣègbéyàwó ọmọ ẹ̀yin lẹ hóòsì ẹ̀yin lẹ gbàlejò ọ̀ràn wọn lákàtà yín ni wọ́n ti ṣe gbogbo nǹkan ṣe yìí wọ́n ní ẹ̀ sì dá wọn lẹ́kùn kẹjá ẹgbà dá wọn lẹ́kùn fún wọn wọ́n ní kó wá fáwọn ládírẹ́sì ilé àwọn ńlọ rẹ̀ ní Naija ó kàn fún wọn ládírẹ́sì wọn kàn rè kí wọn sílé wípé EFCC ó dọ̀dọ̀ wọn mọ̀ ní ṣé EFCC ó lè rè mú yàn ní outside Nigeria ni n ò lè rẹ́rìn irú àwa burúkú ò lélẹ̀ ṣùgbọ́n góòlù ní bàbá ìyàwó ń tà wọn ò lẹ́bi tán bá níbo náà ti rí dọ́là torí èmi rò pé n tó yẹ kán yẹ̀ wọ́n lọ́wọ́ wò gan sí ni adúrú dọ́là yẹn ibo lẹ ti rí ṣe ń ṣe money laundry ni èmi rò pé n tó yẹ kán yẹ ọwọ́ wọn wò sí gan nìyẹn yàtọ̀ sí pé wọ́n bà dọ́là lójú jẹ́ àti pé bẹ́ẹ̀ bá wá bà dọ́là lójú jẹ́ bí ó yẹ kán máa mú náà àti náírà àti dọ́là kọ́rẹ́ǹsì ni wọ́n bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe kọ́rẹ́ǹsì Nàìjíríà ni ṣùgbọ́n bó ló ṣe wá bà lójú jẹ́ ń bá wọn ò ṣe lọ síbi tó ti ná dọ́là kó rèé bà lójú jẹ́ kó wá wò bóyá àwọn FBI tàbáwọn agbófinró àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀bẹ̀ bóyá wọn ní invite ẹ o mẹ́kì owó gan-an wọ́n wádìí ẹ tó mẹ́kì owó lọ́nà ẹ̀tọ́ wọ́n máa wádìí ẹ pé àwọn fẹ́ wò àwọn fẹ́ mọ̀ pàápàá jùlọ tó tún jọmọ Nàìjíríà èmi rò pé iṣẹ́ tó yẹ kí EFCC ṣe nù àti wípé àwọn ará bíi náà wọ́n plan ẹ̀ lóòótọ́ ni torí wọ́n ti mọ̀ páwọn ò náwó ń bẹ̀ ó sì wá jẹ́ wípé wọ́n kó náírà lé àwọn ńlọ wọn lọ́wọ́ bó ni wọ́n ṣe ní access àdúrú náírà yẹn tó sì jẹ́ wípé ọ̀dọ̀ wọn náà ti wá náà ọ̀rọ̀ Nàìjíríà mo ti sọ fún yín governance ti di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ó ti di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà first ó sì ti di ọ̀rọ̀ ẹ̀sìn àti kúrò ní àkàtà àwọn EFCC o àwa mú fọ́nrán ọ̀gá wọn wá pásítọ̀ Olúkóyèdè ọ̀gá àgbà pátápátá fún EFCC wọ́n sọ̀rọ̀ kan ó sì fẹ́ mọ́ gbọ́n omi lójú àwọn èèyàn pé àṣì adìyẹ wọn ń làágùn irun ara ni òjò àmọ́ ẹ má bínú mo fẹ́ tọ́tẹ̀ àṣewọ́n ara ni òjò àmọ́ wọ́n ní bẹ́ẹ̀ bá gbọ́ bọ́ ṣe ń jẹ owó níjẹkújẹ tó ń kówó mì ní power sector wọ́n ní abájọ tí ò ṣe lè ṣìnà Nàìjíríà wọ́n ní ìbànújẹ́ ó sì dorí àgbà yín kò dùn mọ́ ní rọ́ọ̀kì kò ní ìbànújẹ́ ò ní kàn wá ń bì ẹ̀yin lẹ́mọ̀ ìbànújẹ́ tó ń gorí àyà yín Nàìjíríà a ti sọ ibi tí state of Nigeria dé ẹ̀yin lẹ́ ń ṣe yẹn bí ọkà mo ti sọ fún yín pé bíi fáànù ceiling fan ní ọ̀rọ̀ Nàìjíríà tó ti paná díẹ̀ ṣùgbọ́n tó sì ń yí wọ́n ti switch ẹ̀ off ṣùgbọ́n fún wọn ó sì ń yí lọ wọ́n rò pé ó sì ń ṣiṣẹ́ lọ wọ́n sọ̀rọ̀ tó pọ̀ o a sì farabalẹ̀ a fi mú afúnni àmọ̀ sátótónu sáàrin ẹ̀ bó bá necessary ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn gangan. When you recover such amount, you can imagine what is going on, what has been stolen. So we are not. Yes, some people could see it as an achievement. For me, it's more of challenge. Now next year, I don't want to recover as much. You know why? Because we are going to deploy preventive measures. For you to recover 10 naira, perhaps 30, 40 naira has been stolen. So within a year, if you recover about 248 billion in naira and several millions of dollars, over $100 million, you imagine how much has been stolen in our system. To recover 10 naira, you spend between 4 and 5 naira. But to prevent 10 naira from being stolen, you spend less than 1 naira from our research and our experience. So I believe the more effective way of fighting corruption is to prevent. So the mandate of that department or directorate is to go into all the MDAs and to work with the Office of the Accountant General to look at the releases, go into MDAs and the implementation of the project. As I'm talking to you now, we are still grappling with electricity. If you see some of the investigation we are carrying out within the power sector, you will shed tears. People who are awarded contracts to supply reclaim,
Instead of them using what they call 90 point something gauge, they will go and buy 5 point something gauge. So every time you see the thing tripping off, the thing get burnt and all of that, we are investigating on that. It collapses. That's part of our problems. It's integrity. If you don't have it, you are not fit and proper to work in the FCC. And I tell my staff, you can't come out publicly and challenge everybody that, look, have I collected any dime from anybody because of this work? Do I owe anybody a bottle of Coke or a pure water? If you can't say that boldly, you are not fit and proper to work in the FCC. And it's something we take very seriously. And I'm happy to announce to you that recently we have had cause to dismiss people on the issue of allegation of corruption. Even showing the intent circumstantially, we don't take it that we dismiss you. And I've told them, we are not going to go beyond dismissal. We are going to prosecute them. So those we have dismissed recently, we are preparing case for it. We will prosecute them. A lérò pé dismiss àwọn kan náà lórí ọ̀rọ̀ Bobrisky o, àgbọ̀n nǹkan kan ọ̀gá yìí o, bẹ́ẹ̀ bá ṣe dáadáa lórí ọ̀rọ̀ Bobrisky, ẹ rí wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n fẹ́ mọ́ gbọ́rọ̀ yín, wọ́n fẹ́ mọ́ gbàdúrà fún yín, ẹ ṣe déédéé àwọn tó gbowó tán náà gbowó, àwọn tí wọ́n fẹ̀sùn kàn pọ́n gbowó, ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ wọn. Are you entitled to take any gift? Even if it's after you do a great job, and even from a petition and say, oh, you have done a great job, you have helped us to recover the money that was taken from me and all of that. Take this 10,000 naira, go and enjoy yourself. Are you entitled to that? And all of that. So we need to develop a program that will spell out everything for us, you know. And just like the example I gave them, sometimes some things may be lawful, but to us as anti-corruption SARS, it may not be expedient. It's not every lawful gift that we should collect. Even your gift policy may say, yes, certain things may be lawful, but you look at it. If you collect this, what is going to be the outcome? What impression are you going to create? Mo ti sọ fún yín pé pásítọ̀ ní bàbá yìí, Olúkóyèdè, bàbá ti ń dọ́gbọ́n preach, everything is lawful but everything is not expedient. Inú Bíbélì náà ti mú jáde. If you want to steal money in a bank, you probably carry gun and all of that, go to bank, break their vault, carry money and run away. These days, at the convenience of your room with your telephone, you will steal money from bank. Millions. And so, for us to arrest that, also within the convenience of our office, you must be able to, at the press of a button, to arrest some of those things. And so we need technology to work. Softwares, we are going to area of virtual, trading, currency trading, and all of that. The regulatory authorities have just licensed some operators in that sphere, in that sector. I think about 10 of them. So we need to catch pace with them to be able to determine when they go wrong, when they violate our financial laws. And if you need to do that, you need technology to do that. Secondly, the welfare of our staff. We should be able to also make the work easy for them by procuring vehicles for them, housing, and all of that. Particularly insurance, the healthcare hazard insurance. We need all that, and particularly in the area of salaries and wages as well. We need to do more for the staff of EFCC. And upon all, like one of you cracked jokes when we were trying to defend our budget last year, that assuming you are investigating the girlfriend of one of your landlords, those zone offices, you know that you are just closing in on him, we'll just give you eviction notice. For at least, if not for anything, that will destabilize you for the next 1 month. You'll be looking for offices, you won't have time to concentrate on your investigation and all of that. I say, look, we shouldn't be exposed to such things. And of course, within our premises, there are some sensitive facilities and infrastructure we put in place, for investigation, for detention. We have our armory and all of that. These are things that we should not expose to people. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ bàbá yẹn mọ̀ sí láwẹ́láwẹ́ àníkù òǹbẹ̀ nítorí iṣẹ́ rí ìyà tí ń jẹ EFCC náà yàtọ̀ sí àṣejù tí wọ́n náà ń gbòòrò ayé o àwọn náà ní àṣejù bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wọn kan tó jẹ́ bad eggs tó jẹ́ àwọn agbódegbà fún olóṣèlú gbogbo àwọn tẹ́ rí tán ń ba orúkọ EFCC jẹ́ tán ń ṣe bó ṣe wù wọ́n tán ń ṣàṣemọ́ṣe káàkiri ìgboro tán ń kẹgbàá dání láìṣẹ́gun tán rè na àwọn ọmọ kiri tó sì jẹ́ wípé wọ́n bá rí ọmọ yahoo yahoo wọ́n á rin yín mọ́ ṣùgbọ́n tán bá ti rí politician wọ́n á dẹ̀ wọ́n ń gbowó wọ́n ń fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń gbowó torí ẹ̀ lásán ń bẹ ọ̀gá ìpè lórí ọ̀rọ̀ ti Bobrisky kan bá wa mú àwọn tó gbà tán fẹ̀sùn kàn pọ́n gba 15 million kan mú wọn jáde yàtọ̀ sí yẹn àwọn olóṣèlú ò ní jẹ́ kí wọ́n gòkè àgbà kan rọwọ́ mú kan yan fanda láwùjọ nítorí ta ní ń jí owó ta ní yàtọ̀ sí yahoo yahoo ta ní ó bàbá olè ní Nàìjíríà só yẹ̀ lẹ́yìn àwọn olóṣèlú àwọn bàbá àṣàlẹ̀ olè
àwọn agbódegbà gangan nìyẹn kò yẹ lẹ́yìn wọn ibi kan náà mú ọmọ Anambra ní iná tó yóò ti jẹ chairman lẹ́nujọ́ mẹ́ta yìí ló wá gba USA lọ náà yẹn bá mú wípé ó ti jalè rí bí ó jẹ́ local government chairman lù yín kò dìfà náà báyé. The Honourable Chairman has also emphasized the need for us to operate within the confines of law. We are products of law, established by law. So doing something outside the confines of law is going to be negative to our mandate. Ibi awí gangan la dé ọ̀rọ̀ bù ṣe ibi tí àwọn Nàìjíríà gan fẹ́ gbọ́ rèé àwọn ọ́fíṣà yín náà wọ́n kọjá àyè wọn. Ẹ kìlọ̀ fún brotherhood wọn àwọn náà kọjá òfin o nínà tán máa ń na àwọn èèyàn àwọn ọmọ tán tiẹ̀ tí ì rí ẹ̀rí wípé wọ́n sowó kúmọkúmọ àwọn ọmọ tán tiẹ̀ tí ì mọ̀ bóyá Yahoo plus ni án kò sẹ́ni tó ní kẹ́ ẹ mọ̀ mú Yahoo kò sẹ́ni tó ní kẹ́ ẹ mọ̀ mú gbogbo àwọn scammer àwọn tó ń sowó olùkúmọkúmọ àwọn ajẹgúdújẹrá àwọn olè àwọn ọ̀fọ́n alọ́nkólóhùn kígbe ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n ṣe ní ìbámu pẹ̀lú òfin gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì sọ. Particularly in the area of enforcement. I'm happy to announce to you our modest achievement in that. Between October last year and October this year, we were able to recover about 250 billion naira cash. 248 billion naira cash in naira, some tens of millions of dollars, tens of millions of pounds as well, and other currencies. Now, the question is, how did that happen? If you understand the way we work and the intricacies involved in financial crimes investigation and prosecution, you will discover that to recover 1 billion is war. And I tell my people, I say, look, the moment we start investigation, we continue, we also start asset tracing. You see, one of the potent instruments that you can deploy as an anti-corruption agency for you to be effective is the issue of asset tracing and recovery. If you allow the suspects or those you are investigating to have access to assets, they will fight you. So one of the ways to weaken them is to deprive them of that asset. So simultaneously, our modus operandi has changed. At the moment we begin investigation with you, we begin asset tracing. And so that was what helped us to make such recoveries. In the area of conviction as well, we've done well over 3,000. I also want to disorientate your mind about what people are saying, that there is only Yahoo Yahoo. That's not true. We have evidence here. We have high-profile cases with secure conviction on. And again, just like I told the senators yesterday, this issue of Yahoo Yahoo that some of us see or handle with kid gloves, we don't see it that way. A particular crime that can cause a nation a loss of over $500 million is what some people are, jesting about. ó náà lè ti gbọ́ yẹn o lẹ́nu ọ̀gá EFCC ká tó mọ̀ continue wọ́n ní ó di dandan kí àwọn ti àkáǹtì gbogbo àwọn táwọn bá ti kófìrí tán fura sí kàn kọ́kọ́ ti àkáǹtì wọn pa nítorí ọ̀rọ̀ yàbí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ni nígbà Biafra ó ní ẹ̀ ń bá wọn ọ̀tá yín jẹ́ ẹ tún fún wọn lóúnjẹ ẹ ti àkáǹtì ẹ̀ ń tán ṣe fún PDD náà nu Puff Daddy wọn nìjẹ́ ò ní access sí àkáǹtì ẹ̀ mọ́ torí bó bá lè ní access sí àkáǹtì àtàwọn èèyàn rẹ̀ wọ́n ní ọ̀nà àbáyọ wọ́n bá wọn jà wọ́n gbé ìjà kójó àwọn ẹjá gbọ́rọ̀ síwájú sí torí ìhùnmẹ́ náà wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yahoo pé gbogbo àwọn tẹ́ ń fojú wo ìyẹn rò pé igi kékeré ni igi kékeré tẹ̀yàn sì fojú rẹ̀ ni máa gún yàn lójú nínú gbó wípé ọmọ Yahoo yìí wọ́n ń ba nǹkan jẹ́ wọ́n ń ba orúkọ Nàìjíríà jẹ́ wọn ní kì í sàn nìkan ẹ kọ́kọ́ mú àwọn politician yín náà ẹ mú àwọn politician náà bẹ̀rẹ̀ tó lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn Nàìjíríà àní ká ẹ mọ̀ mú Yahoo Yahoo ṣùgbọ́n ẹ mú àwọn politician àwọn alágbára yín kì í ṣe pé ẹ ti try wọn ẹ bá nǹkan kan bẹ̀ àbí ká mọ̀ gbọ́ létà wípé nínú 50 billion tán kó jẹ́ wọ́n kó jẹ́ jù bá ń lọ ọmọ kan fi ṣàpẹẹrẹ ni o ẹ gba 2 billion padà lọ́wọ́ wọn sọ̀rọ̀ nù. Irrespective of what people are saying about us, but what we know within ourselves is that we will do this work within the limit of our resources. We will be committed to the work. And so that's about enforcement. We have several cases filed in court, apart from the conviction, running to thousands. In the last 1 year, we have received over 17,000 petitions here in the EFCC alone, over 17,000. And right now, as I'm talking to you, we are investigating over 20,000 cases. Between last year, October, and now, we have opened new cases, case files of 4,000, of over 4,800. And what is our staff strength? We are less than 5,000. And now, with the additional responsibility of over 700 FDAs, 36 states, 774 local government, and all of that,
So now, apart from enforcement, our mandate also has to do with prevention. In the course of 1 year, within the last 1 year, we have had cause to emphasize this issue of prevention more than ever before. Prevention yẹn gangan ni ó ṣe kókó. Èbó gan sọ̀rọ̀ wọ́n pò wọ́n ní prevention is better than cure. Ẹ wá ọ̀nà tí àwọn ará bí òṣè ní mọ́ fi rówó kó jẹ mọ́. Àti ní kẹ́ ẹ di emphasize wọ́n ń sin òyìnbó sọ. Àti ní kẹ́ ẹ di emphasize lucrativity lórí ọ̀rọ̀ governance. Lucrativity lórí ọ̀rọ̀ politics. Kì í ṣe bí tí wọ́n ti yẹ kán máa kó owó gọbọ ilé. Ẹ di emphasize ẹ̀. Ẹ má jẹ́ kán ní access owó mọ́. Ẹ má jẹ́ kán ní access sí bọ́n ṣe lè bu owó fúnra wọn mọ́. Ìyẹn gangan ni preventive measure tó yẹ kẹ́ ẹ put in place. Bẹ́ẹ̀ náà ni ó kàn jẹ́ pé àwọn olódodo wọ́n sọ wọ́n torí ẹ bá ní kẹ́ ẹ recruit àwọn èèyàn báyìí. Àwọn Verydarkman náà ti sọ àwọn ọmọ àwọn politician lè ń recruit. Bó ni ọ̀rọ̀ ó ṣe kan bàbá wọn tí wọ́n gbà yín láàyè tán ṣiṣẹ́ òdodo. Bọ́ọ̀ náà ṣe ní gbowó ẹ̀yìn wọ́n gbẹ̀yìn gbẹ́bọjẹ́ nígbà tó yẹ pé gbogbo àwọn ọmọ politician yẹn gbọ̀n wọ́n wá ti àwọn iye kan wọn àwọn ọmọ wọn sí wọ́n á position wọn síbẹ̀ di ọjọ́ tán máa nílò wọn di ọjọ́ tọ́wọ́ bá máa wọ́wọ́. Informant politician pọ̀ láàrin yín ó kàn dàbí tí àwọn iléeṣẹ́ ológun náà ń dojú kọ táwọn Boko Haram ń lúpọ̀ mọ́ wọn. Wàhálà ire wa ni wọ́n ti dá àwọn ẹ̀ka míì lẹ̀ ẹ̀ka ti pọ̀ sí ẹ̀ka ìjọba ti pọ̀ sí ẹ̀yin náà increase àwọn èèyàn yín ebe ń gba owó wọlé kàn jẹ́ pé ẹ lè san sálárì fúnra yín ni. Ó yẹ kẹ́ ẹ fowó tẹ́ àwọn òṣìṣẹ́ yín lọ́rùn débi pé wọ́n ní wò ta mọ́ ṣùgbọ́n ẹ sọ fún wọn ẹ kìlọ̀ fún wọn kán máa operate within the law kán máa kí EFCC máa kẹ́gbadá nírè máa nà àwọn ọmọ ọlọ́mọ. It's not called for. Is uncalled for. Ní báyìí ẹjẹ́ àjọ gbọ́ atótónu ọ̀gá yìí àánú wọn sì ń ṣe mí ṣùgbọ́n kí láà ti ṣe sí ẹjẹ́ àgbọ́ atótónu wọn lórí ti ọ̀rọ̀ power Ministry of Power tí wọ́n ti ń kó owó jẹ rẹpẹtẹ tán ni ó fẹ́ mọ́ dùn àwọn lẹ́kún. We are also seriously looking at the issue of the welfare of our staff. You'll be wondering how will that help our preventive work? Because you see, you can only expect much from whom much is given. When my staff are poorly paid, the propensity on their part to be corrupt will be there. Nobody can. They are Nigerians. They go to the same market with other Nigerians. We are doing everything possible to ensure that the issue of ethics and integrity is taken very seriously. That's why we also changed one of our directorate from Directorate of Internal Affairs to Directorate of Ethics and Integrity. Ó náà lẹ́tí gbọ́ yẹn o bábà ìbá ti ẹ̀ ṣe EFCC officer asáhàn rí bí wọ́n ṣe náwó tán nànàkúnà lójú táyé lórí ẹ̀rọ ayélujára ibo náà ti ń rówó yìí tá ń mọ iye tí àwọn olè ti kó jẹ tán fi náwó báyìí kéèyàn tó lè wà ná 1 billion níta yóò ti ní 1000 billion lákàntì ẹni kò sí tó jẹ́ 1000 billion 1 trillion ń jẹ́ bẹ́ẹ̀. Inú dictionary ìrìn àtàyà nìyẹn wà yóò ti ní 1000 billion lákàntì bẹ́ẹ̀ni tàbí kó ti ní 1 million billion báwa ṣe pè nù tí a yìí kó ti ní 1 million billion ó dá o àní rí ìdúbà lọ́wọ́ ti sọ púpọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ni inú ìròyìn táwọn bọ́ sí báyìí ẹjá wá tẹ̀sí ilé agbára o ìròyìn lórí ti mínísítà Olúbùnmi Òjó Túnjí tí ó jẹ́ mínísítà fún interior wọ́n ti wá ní kán wá sí atótónu pẹ̀lú kíní tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ìyẹn ìwádìí tán ṣe lórí ọ̀rọ̀ bobrisky tán jẹ́ wọn lábọ̀ àwọn kọmitì jẹ́ wọn lábọ̀ wọ́n láwọn wá fẹ́ kán nà fẹ́lẹ́fẹ́lẹ́ kán gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ kán fọ́ sí wẹ́wẹ́ fún ọmọ Nàìjíríà camera set wọ́n ti set camera sójú wọn báyìí a wà mú wá fún yín gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀ náà náà jánu bá ọ̀rọ̀ ti contactless passport kó tó yọ mí lẹ́yìn contactless passport mo fẹ́ sáré sọ bí ìtàwọn eléèbó ni ṣùgbọ́n Yorùbá nù mi ò gbà láàyè tó bá jẹ́ Yorùbá ní ìṣe mo ti flip pápápá ní báyìí ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn ò bẹ́ẹ̀ ẹ̀tẹ̀sílẹ̀ agbára àròjọ musolókun. Do discover in Bobrisky matter. I think what we discover, we laid it bare. Number one, we discover, from the report, okay. As I said, I don't also want us to isolate the case, because when you see an isolated case, when you see a case like that,
it's a call, for gross reform. All right, and which is what we are doing at the moment. But let me tell you this: we discovered that, of course, as we said, according to the report, that there was no evidence that he slept out of the correctional centers, even though he enjoyed certain privileges according to what they brought to me. And the officers that we found culpable, I think because they discovered that the transfer form, from one correctional center to the other was not filled. When it was eventually filled, it was backdated, blah, blah, blah. A lot of actual stuff that happened. And those people are on suspension, and the board, there are disciplinary procedures. You don't just take action. You have to go through the process, all right? And, of course, even somebody as high as an ACG, you understand, that was found culpable, who was the one that gave those instructions, verbal instructions, etc., in this regard. It's been suspended. An ACG, who is one of the topmost officers in the correctional service, because we said we're not going to shield anybody, And the report is with the board as I speak, and we've sent a copy to the service themselves because disciplinary actions must start. So people are being punished on the Bobrisky matter, but the fundamental is that there is a problem. And that's why you're fixing the problem. Yes, that's it. That's what I said. So what reforms are you implementing? What we are trying to do, because like when you have an institutional problem, all right, you don't just provide a knee-jerk approach to solving it. All right. So what we're doing now is we've set up that committee to be able to look at all the issues, beyond Bobrisky, beyond people absconding, a whole institutional issue. And we're already doing that. And that committee is chaired by the PAMSEC. And of oh no, let's go Minister Olubimi lórí ọ̀rọ̀ ti Bobrisky ká tó máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ ti contactless passport bó ṣe lè gbà wọ́n ti ṣàtótónu lórí ẹ̀ kò ní ìdí àwáwí mi mọ́. Wọ́n ní àwọn tí ọ̀rọ̀ dálé lórí wọ́n ní wọ́n ti lé wọn kúrò ní ẹnu iṣẹ́ àwọn tó ti jẹ́ ọ̀gá ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ní àwọn discover wípé lóòótọ́ Bobrisky kò sùn ta inú ẹ̀wọ̀n ló sùn ṣùgbọ́n nígbà tán fẹ́ transfer rẹ̀ sí àwọn ilé tán ṣe ringindin wọ́n ní inú ẹ̀wọ̀n náà nínú ilé náà wà nínú ẹ̀wọ̀n ló wà làwọn yàrá tán bá ṣe ní ringindin wọ́n sì ti ṣàlàyé ìdí tí wọ́n ṣe mú kúrò láàrin àwọn ẹlẹ́wọ̀n gangan ká má bàa ṣe léṣe látẹ̀yìn wọ́n ní ìdí nìyẹn wọ́n ní ṣùgbọ́n kò sí proper documentation wípé ẹ fẹ́ transfer láti bí lọ síbẹ̀ yẹn o kí ló dé ọjọ́ wo lẹ transfer time wo wọ́n nígbà táwọn wọnú ìwé wọ́n ní àwọn rí pé wọ́n ń backdate mo ní Nàìjíríà pẹ̀lú backdating kò sí ní tán ìfi ṣe ó backdate yéèjì ó backdate eléyìí ó backdate tọ̀hún ẹ̀bọ̀n pé ejò wọn lọ́wọ́ nù wọ́n nídìí tán ṣe lé àwọn táwọn lé nìyẹn pé àwọn náà wà kọjá páwọn léèyàn àwọn náà fẹ́ mọ́ prosecute wọn bóyá ó ṣeéṣe kẹ́ni tó ti jẹ́ ọ̀gá ẹlẹ́wọ̀n tí ń sọ ọgbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀ kó náà bára rẹ̀ nínú ẹ̀wọ̀n tán kò ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Ní báyìí ẹjẹ́ wa gbọ́ ilé tí ó wúlò fún wa gangan ju àbábọ̀ Bobrisky lélẹ̀ tẹ́ ti gbọ́ yìí lórí ọ̀rọ̀ contactless àti gbogbo àwọn nǹkan ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tí wọ́n láwọn ti install báyìí o wọ́n láwọn fẹ́ mọ́ ṣe bí FBI wọ́n náà fẹ́ mọ́ mọ́nítọ̀ gbọ́ ọmọ Nàìjíríà pàápàá jùlọ gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń gbé ìgbésẹ̀ pé fẹ́ wá Nàìjíríà báyìí náà ti mọ̀wé pé ẹ̀ ń bọ̀ àwọn ọmọ aeroplane tó fẹ́ gbé yín àwọn ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn fúnra wọn. And I'll tell you very clearly, we promised contactless, right? Because if you have somebody who lives in Canada or who lives in the US, okay, you will understand the pain, all right? When somebody needs to fly 6 hours, 7 hours just to get a Nigerian passport, when somebody needs to sleep in a hotel, needs to pay for tickets, needs to feed, needs to cancel a day's job, especially I was in Canada, like I said, a couple of months ago. I saw students, okay? A student came to me and said, sir, I had to cancel lectures just because I need to renew my passport. There is no way as a father you hear something like that and be happy. I was in London and a doctor came to me, a lady doctor came to me, I think that was last week, on Thursday, I guess. And she said, oh, I had to cancel today's job, okay, because I need a Nigerian passport. And we took a decision, a very innovative decision to say, hey, we cannot subject our citizens to this level of pain, all right? We want a scenario where immigration office, passport application center gets to everybody's phone, okay? Let's decentralize the process. Let's reduce human contact. When you reduce human contact, corruption reduces because people must see you before they collect money or collect bribe, from you in that city. And we started, and in our own understanding, as a new technology, don't forget that I've been a project manager of over 20 years, okay? There is no way you will want to start a new technology, a solution like that, and you just want to start it everywhere across the globe. So we decided to start with Canada, and we started on the 1st of November. And as I speak to you, it's live, it's direct, it's good. We have a lot of people have even opted for the solution. We've printed, we've DHL, we've done a lot. And very soon, we want to perfect everything. Of course, when you start a new solution, there will be a level of 1 or 2 small hitches, which you need to fix. And do not forget,
one of the things we also did is that the solution is completely indigenous. All right. We did not go and say, okay, let's go and look for foreign technology. We got Nigerian technology. The two vendors that came together to develop the solution are Nigerian software companies. All right. They built a solution today that I, as an IT professional, as an IT security expert, I'm proud to call a Nigerian solution. So what it means, Minister, is that when you download the app on your phone, which is the Nigerian Immigration Service app application, you can go through the drop down and be able to apply and do your biometrics on that same app. Yeah, it's an end-to-end solution. You can start your application on it, finish it, do your biometric, put your... But not a new application. No, it's a renewal. No, okay, yeah. There are only two exceptions, because it's also key. As I said, I feel for people. I want Nigerians to be comfortable, all right? But we must also not do that at the expense of national security. So what we said is that, okay, it is only for renewals, and you must be above 18. You must be an adult, all right, for you to be able to do that. And why did we say not a new person? Because the whole idea is because we already, and I'll give you an example, Sheon. It's not magic, all right? We already have your biometrics in our database. We have a biometrics database solution, all right? We have your biometrics already. So the essence of you going and traveling all the way from Vancouver to Ottawa, it's not because we need your biometric to print passport. It's just for you to be able to authenticate that, oh, you go and take your biometric, we now do a cross-match, all right, with what we have in our database to be sure it's the same person, all right? So once that is done, we will now issue your passport. But we always issue with the biometric in the database. So the question is that if you want to authenticate that it is me, there are three-way solutions to this. One, we do what we call a live check, all right? So if you do a live check, it's a live check, so you cannot snap a picture and the system is an AI. It automatically detects it, all right? So when we do the live check, then secondly, we do the facial, the iris, the whatever, it captures that. After that, we do the biometric check. So we have like 3-4 layers of security check. So with that, people don't need to travel for you to authenticate that they are who they say. You understand? They are, after all, when you go to if you want to get an American, you want to renew your American passport, you don't go to immigration or American or immigration office or whatever. You just go to the post office or whatever. If you want to UK, it's the same thing. You go to Ireland, you go to some. ọ̀rọ̀ ni o wọ́n tiẹ̀ tó wá pè ọ́ nínú ilé agbára ń bì ó tiẹ̀ kọ́kọ́ dé post office náà post office ló ti rèé gba gbogbo tó fìlì eléyìí mọ̀ dùn mọ́ mi àbí ṣé ká fi ṣàbòsí ká ní òdùn mọ́ wa ni eléyìí dùn mọ́ èmi o wọn ò ní parọ́ gbogbo ìgbésẹ̀ yìí mo máa ń yin Ọ̀gbẹ́ni torí mo máa ń yin nítorí kọ́mọ ni abẹ́ ìṣèjọba rẹ Tinubu ló wà ìwọ Ọ̀gbẹ́ni Bobby ibo gan ló wà náà bẹ́ẹ̀ bá rí n tó dáa ibi ìdí n tó dáa ni mo wà mo sì ti máa tẹnu mọ́ wípé Nàìjíríà ò ní ìdí àti bàjẹ́ ká tó kú òǹbẹ̀ bó ṣe ń ṣe náà bó bá ṣẹnu re ìyẹn ò dá wa dúró láti gbòmìnira ìtumọ̀ ẹ̀ náà ni wípé inú sísẹ́ẹ̀mù gidi láti kú ò àdúrà kó bàjẹ́ fún Nàìjíríà àdúrà wípé kí tiwa sá ti dà kán kó wa kú ò mọ́ sọ àwa ò ní kí Nàìjíríà tú àní kó fọ́ ń tèmi o àtàwọn olólùfẹ́ mi tó wà ń bí o ó bá wùn ẹ mọ́ jẹ́ Nàìjíríà lọ tí wá ní pé káà ti gba ìyọ̀ǹda tiwa kásìrè soríire ó rè kọ́sẹ́ bí ká kúkú wora wa bí ọmọ kọ́sẹ́ páàrè kọ́sẹ́ nínú Nàìjíríà ni àti less experience tá a fi dá dúró èèyàn rè kọ́sẹ́ òṣìṣẹ́ télọ̀ tán omi ń pè kó mọ́ ọ̀gá rẹ̀ wá burú ó wá ní nígbà tó ti gbà yọ̀ǹda kọ́lọ̀ ń bọ̀ pa ọ̀gá rẹ̀ irọ́ fi ilẹ̀ ìwọ ni kó wá òmìnira kó kúrò lọ́dọ̀ rẹ̀ kọ́gá rẹ̀ sì máa gbọ́ ìròyìn rẹ̀ sí rere ó ní ìdí láti máa wá ìṣubú ọ̀gá rẹ̀ ń tèmi lérò nù àbí ọ̀dà ẹjẹ́ àṣàmọ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọmọ Yorùbá náà ni brọ́dà wa yìí ara àwọn tá a ní ìdínú Yorùbá nation rèé inú mi sì ń dùn wí kán bá gbé ilé ìkẹgbẹ́kẹ̀gbẹ́ àwọn ti nọ́ọ̀tì kò sí èyí tí ń ṣe dáadáa ní gbogbo wọn Wíkẹ́ tí ń pariwo gan-an ẹni tó ṣiṣẹ́ tèmi rí tó ṣiṣẹ́ jù rè bẹ́ẹ̀ náà lẹ́ni kejì rẹ̀ ń ti jà ní ọmọ Yorùbá náà ni IT ló náà wà ó náà ń ṣe bẹ́bẹ́ ẹ jẹ́ agbóríyìn fọmọ Yorùbá irrespective of pé wọ́n ń ṣàfù Nàìjíríà lọ́wọ́ àwọn tọ́lọ́run ó lò fún àrè àwọn tó sì dáa jù wọn lọ náà àwa tá a dáa jù wọn lọ tá a nípọn nínú gbogbo tọ́lọ́run ẹ̀bùn tọ́lọ́run fún wa àti skills àwa Yorùbá nation ṣùgbọ́n bá a ṣe wà inú Nàìjíríà sì ni Yorùbá wà a fẹ́ kú òǹbẹ̀ ni èmi ò fọwọ́ sí nira o n ò sì fọwọ́ sí wípé ká dàrú kí nǹkan bàjẹ́ àwọn èèyàn wa tá a jọ ń wómìnira wà nù bẹ́ẹ̀
bá a bá lè ṣe bíi ti UK mọ́mọ́ tẹnumọ́ àti Scotland. Inú UK ní Scotland wà dọ́là ṣùgbọ́n ọdọọdún náà ń ṣe rìfẹ́rẹ́ndọ́ọ̀mù wọ́n fẹ́ kúrò nínú UK wọ́n sì ń dìbò sí báwo tiẹ̀ jẹ́ ẹnu ọ̀nà àbájáde ẹyọ kan yẹn la lè gbà lọ́wọ́ Tinubu yìí pé kó tiẹ̀ fi rìfẹ́rẹ́ndọ́ọ̀mù sínú kinní fún wa kó wá fi wálẹ̀ ìbá àsọdọọdún 4 náà fẹ́ mọ̀ dì títí tá a fi gbòmìnira a mọ̀ kanra mọ́ ọwọ́ wa ní ṣé ó wà á kù sí a wà á mọ̀ ṣe bí àwọn evangelist làwa náà mọ̀ preach pé ẹ wá join ọkọ̀ yìí bí ìgbà tí Noah bá ń pe àwọn èèyàn pé kó tó léètì jù fún yín. Mi ò fọwọ́ sógun o àwọn èèyàn wa tá a fẹ́ kókó ń bẹ̀ lóko ẹrú wọ́n wà ń bẹ̀ o wọ́n wà nù Nàìjíríà o bá a bá pe ogun bó bá rè é mú wọn lọ olómìnira ìjàjà báwọn ẹ wo Mandela kí Mandela ti wá pe ogun sórí South Africa ṣé gbogbo independence tàn rí jẹ nísìn kọ́tì Mandela ṣé wọ́n rí jẹ ṣùgbọ́n bí wàhálà díẹ̀ náà bá ṣẹlẹ̀ o kò sí kéèyàn fẹ́ gbòmìnira kí wàhálà mọ́ ṣẹlẹ̀ o ṣùgbọ́n kí ìwà ní jẹ́ wípé èèyàn fọwọ́ ara rẹ̀ ẹlúùlù tó ń pòjò orí ara rẹ̀ ni ó fi kó àwọn ẹbí wa wà ń bẹ̀ àwọn iye kan wà ń bẹ̀ wọ́n ṣe Yorùbá nation lónìí òmí pé wọ́n iṣẹ́ bí wa Ọlọ́run wọnú wọn àwọn tí sì ń gbàbọ̀dè tí ń jẹ wálẹ́jẹ̀ lẹ́sẹ̀ káwọn alálẹ̀ mú wọn ìyún ló yẹ kó jẹ́ àdúrà wa báyìí o. The president. I signed a contract with the president. This is not a president that just appoints you and says, just go and do whatever you like. He appoints you. You sign a performance contract. He evaluates you. So you are only as good as your last performance in office. So be well on our toes. And I want to assure you, we've done a lot. If you get to our airports now, in terms of our, what's it called, immigration control protocols, it's top notch, one of the best in the world. If you get to our seaports, a lot of our sea borders, a lot has been done. If you get to a lot of our what's it called, land borders, we're doing a lot in terms of our convention. But what we now need to do, hold on, just a sec. What we now need to do, which is what we're already doing, is now to pay a lot of attention, which we have the whole plan, and we'll start executing those plans in terms of our non-regular entry points, which is a large stretch. Right, let me quickly take you on. One of the things you promised when you came here was the issue of the command and control center. You told us that there will be a central point where our airports can be. Anybody that is coming in and going out can be monitored. Something that it does not exist before. Where is that today? It's there 100%. As a matter of fact, we did the induction program about 2 weeks ago. Just yesterday, we started 24 hours operation of the command and control center in Soka. It's there, live and direct. It's not in Abuja here. In Abuja here, immigration headquarters. So how many airports can it see? All our airports. See all the Nigerian airports, not local airports, but international. All our international airports. And we are also integrating our land, our regular, because what we call that is regular migration control center. So even our land borders, our sea border, everything is being integrated into that. And the APIs I promised the other time, that's Advanced Passenger Information System, is also live now. We started receiving data from KLM and a lot of other. So we have started the pre-profiling of people before they come into Nigeria, taking a decision, looking and integrating, which is integrated to the criminal record system, to the Interpol, and a lot of other things I won't be able to talk deeply into. So that is live and direct. We have delivered. I thought that was only in Lagos and Abuja airports. No. It's all the international airports. Now, if anyone before he comes into Nigeria, you already know who he is. We know whether he's running away. We know where you're coming from. We know where you have been over the last couple of weeks, months. We know your route. We know a lot. Don't worry. I don't want to go too deep into that. So what it means now is that what we do it's no longer subjective profiling. What we do now is objective profiling, just like it's seen anywhere in the world. And what we have in Nigeria, it's not just an API, it's an iAPI, an interactive API, which is the top notch, the best you can get anywhere in the world. And I challenge anybody to dispute that. We already have that. I was, about 2 or 3 months ago, I was in California. I saw the command and control center, the American command and control center in California. And I tell you, what we have here is comparable, if not better than that. I just came back 2 days ago from UK, where I had a meeting with the Home Secretary. We saw a lot of the officials, and I tell you, a lot of what they have, we already have. So there's a lot of, and these things are there. They are physical assets. We spoke about the data center. The data center is there, live and direct. And part of what we have just been able to finish is because we understand the challenge of power. All right. And what we've done is, apart from building all this command and control center, because we want it to be 24/7, we do not want an interlude. We don't want a break. So what we did is to do a 500 and a 0.5 megawatt solar farm
You understand? So the projects are off-grid. The data center is off-grid. The command center is off-grid. The visa approval center, every infrastructure within the complex, which is massive, is off-grid, and that is about 0.5 megawatt. And it's done and dusted. It's in NIS headquarters. So now the idea now is that all Nigerians, or most Nigerians who are traveling in and out, should have their data captured and have an NIN, isn't it? I don't understand that. Any Nigerian with an international passport has, for a must, an NIN, of course, which is your identity. That's a prerogative. Yeah. Now, we do know that office is under your purview now. Yeah. So how much of the data integration have you been able to do to allow the authorities to be able to profile, know, and be able to account for every citizen that goes in and out for the sake of our Nigerian security? No, definitely. I tell you this very clearly. NIMC and NIS, Nigerian Immigration Service, they're 100% integrated. 100, not 99. 100% integrated. So NIMC, there's a handshake between of course. It's a simple, NIMC. It's just an API, simple solution, integration solution. It's a very simple thing, which we've done. As a matter of fact, it was one of the first things that we did, because the law, the NIMC's Act, gives the mandate of identity management to NIMC, and NIMC is supposed to be the primary source of data. It's just like in the UK when you talk about your NI, it's like in the US when you talk about your social security, and that's what NIMC is supposed to do, and that's what NIMC is doing now. So we've integrated that 100%. How many Nigerians have you been able to capture now? NIMC has over 100 million. I can't be specific. I think the last count, I think it's about 102 million. ẹ̀yin wa tó bá jẹ́ bẹ́ẹ̀ ni n ta ti ń pariwo rèé o pé kéèyàn tó lè secure àwọn aráàlú rẹ̀, kó tó lè ṣe n tó dáa fún wọn, kó tó lè gbọ́ bùkátà wọn, kó tó lè ní òun fẹ́ fún wọn ní social amenities àti gbogbo nǹkan mèremère tí ìjọba tó yẹ kí ìjọba ṣe fún aráàlú, àti láti dáàbò bo ọmọ ìlú pàápàá jùlọ, ẹ ní láti mọye wọ́n sì ní láti ní nọ́mbà dánimọ̀. Ìgbésẹ̀ yìí ó tọ̀tọ̀rí mi o, èmi ò mọ tẹ́yìn lérò sí o, ó tọ̀tọ̀rí mi torí n tó jẹ́ kí ìlú òyìnbó náà kó jẹ́ n tó jẹ́ lé nínú. Bó o bá ti débì kan, tó o bá ti fẹ́ wọlé, ó mú simple fún wọn láti mọ̀ ọ́. Wọ́n mọ ilé rẹ̀, wọ́n mọ iṣẹ́ rẹ̀, wọ́n mọ bó o ṣe rìn, wọ́n mọ iye tó ń gbà, wọ́n mọ bó o ṣe tó. Inú mi dùn o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ data protection yìí, ṣé Nigeria government sáwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí sàn lè protect data dáadáa, ṣùgbọ́n ẹ rí i pé kò ní ìdí pé wọ́n ń ṣe population kìnnìmọ́ sensor ní Nigeria, kò ní ìdí mọ́. Ibi tó ń waste owó sí ẹ̀rẹ̀ máa kà wọ́n every 5 years àbẹ́ how many years náà máa kà wọ́n síra wọn tí ẹ̀ ti pẹ́ lọ́n ti ṣe Nigeria ní ìsìn, kò ní ìdí yẹn mọ́. Torí gbogbo everybody ló ti ní nọ́mbà dánimọ̀. Bọ́n bí ọmọ tuntun lónìí bí ńgbà ó bá fi pé bí oṣù mélòó yóò ní gbogbo nọ́mbà yẹn, ìyá rẹ̀ yóò wà lábẹ́ ìyá rẹ̀, lábẹ́ profile bàbá àti ìyá. Amalgamation, it means that Suleja president is as old as Nigeria itself. President Tinubu was not president in 1914. He wasn't even born in 1914, okay? So, but the fact is that he is the president now who has that gut, who has the audacity and that boldness to say, hey, I'm tired of transferring this problem to the next generation, all right? I want to be the guy who stops this mess. I want to be the president that brings an end to this mess. I'm ready to take the bullet and let's fix it. Let's fix it, not short fixes, not about creating short-term solutions to long-term problems. It's about creating long-term solutions to long-term problems. So that is the same issue when you talk about issue of identity, all right? Issue of passport. People have been acquiring passports in Nigeria since 1963, to the best of my knowledge, okay? But this president came and said, hey, let's sanitize the process. Let's make sure that the passport, which is a symbol of our sovereignty, which is a symbol of our pride, is reliable, is dependable, it's of integrity, and of which every Nigerian will be proud to carry. And that's what exactly we're doing in the Ministry of Interior. Oh no, let's go way forward. Ẹja mo continue lọ torí kò sáà kó rárá láti wé sí. Ilé táwọn mú ara ìwọ́n ní ààrẹ Tinubu yìí ti padà dé sí Nàìjíríà láti orílẹ̀-èdè Saudi Arabia. Ní kí wọ́n káàbọ̀ ní bàbá káàbọ̀ ọmọkú lé bẹ́ẹ̀ ẹni tí ò bá ti kí bàbá káàbọ̀ kò ní rí ọmọkú lé gbà lọ́wọ́ bàbá rẹ̀ o. Wọ́n ní ìkan nínú àwọn ìrìn àjò tí ò lórí tí ò ní rú ṣùgbọ́n tí wọ́n máa ń ná owó ribiribi sí leléyìí o. Wọ́n ní wọ́n fi presidential jet wọ́n fi cruise jáde. Wọ́n ní sẹ́ẹ̀sì mọ̀ pé láìpẹ́ ìníròyìn gbé pé lórí ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan gbèsè 612,000 naira 612,000 naira ó ju ìdajì mílíọ̀nù lọ. Wọ́n lòun ló wà lórí gbogbo ọmọ Nàìjíríà both home and abroad ṣùgbọ́n mi ò sí nù wọn àyà náà sì ní kò sóhun níbẹ̀ o. Ara ní fàbọ̀ sí o, bàbá ti cruise dé padà o, wọ́n ti dé láti Saudi. Wọ́n ní oore wo ní ìrìn àjò yìí máa mú bá ọrọ̀ ajé Nàìjíríà. Question àkọ́kọ́, ẹni tó bá mọ̀ kó bá wa kọ sábẹ́ comment section o, ṣùgbọ́n ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé
pé tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí rí àwọn ẹgbẹ́ jihadisi mùsùlùmí kan ní Nàìjíríà ìbá ṣe ilẹ̀ Haúsá ìbá ṣe níwò ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe rálì tí wọ́n ń gbé fúláàgì Palestine kiri wọ́n ní kẹ́ ẹ ti mọ̀ wípé àtúbọ̀tán ìpàdé tí ààrẹ lọ ṣe ní Saudi ni o nítorí níbẹ̀ ní Saudi nǹkan ẹyọ kan tán rè ṣe ń bẹ̀ náà ni pé wọ́n rè bẹ àjọ àgbáyé wọ́n darapọ̀ mọ́ àwọn Arab country àti Muslim country. Nàìjíríà ìṣe Arab first, Nàìjíríà ò kì í ṣe Muslim country second, ṣùgbọ́n wọ́n wá lọ bọ̀n bẹ̀ gẹ́gẹ́ bí mẹ́mbà. àwọn náà wá ní ṣe solidarity in solidarity for Palestine. sọ̀rọ̀ ọ̀rọ̀ mi ti rí náà. Nàìjíríà is a Muslim country. Kí ni Nàìjíríà ń wá nínú ẹgbẹ́ IOC? Ẹ mọ̀ tànra yín mọ́, mo ti ṣàlàyé ẹ̀ àwọn Kìrìsìtẹ́nì fẹ́ bú mi pa, mo ti fi ṣe prógráàmù rí pé Mùsùlùmí ló ní Nàìjíríà. Practically ṣé bí láìpẹ́ ìlànà ẹgbẹ́ Yorùbá kan dìde tán ní àwọn náà fẹ́ ní òfin tàwọn lẹ́yìn ìgbà tí Mùsùlùmí ti ní ṣàríà lọ. Practically ẹ kàn tara yín ni wọ́n bá wùyí kẹ́ ẹ mú mi bú kìíní kan orí owó yín kí wà ń bẹ iléeṣẹ́ ológun yín fúláàgì wọn kí wà ń bẹ ẹ mọ̀ jà tún para ẹ̀yìn tó ráwọn kan ń ṣàlàyé ẹ̀ fún mi pé kò rí bẹ́ẹ̀ ẹ tanra yín ẹ̀ tàn àbòsí lẹ́yìn sí àbòsí. yóò bá lè san àwa tí yóò bá lè san rí lọ́rọ̀ kan o wọ́n wá sọ wọ́n ní ààrẹ sá ti padà dé o wọ́n ní tẹ́ bá ráwọn tí ń ju fúláàgì kiri wọ́n ní ẹ mọ́ sọ̀rọ̀ sí wọn o wọ́n ní ẹ mọ́ bù mufti tẹ́ bá rí tí ń ju fúláàgì Palestine kiri o wọ́n ní nítorí wípé odidi Nàìjíríà fúnra rẹ̀ wọ́n wà lẹ́yìn Palestine. ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá àtàtà wọ́n ti wá ń sọ ọ̀rọ̀ láàrin ara wọn wípé ṣé lóòótọ́ ààrẹ lè gbéra ná owó Nàìjíríà rèé mọ́ bẹ̀bẹ̀ fún Palestine pé kí wọ́n fún wọn ní self determination tí Yorùbá nation sì ń béèrè self determination wọn kọ lẹ́tà sáàrẹ wọ́n fi odidi Yorùbá nation gúngi àwa gbé lẹ́tà lọ sí UK ẹ wá ń bínú ẹ̀ forí janlẹ̀ apáta ni ẹ wá o apáta ẹ ní ẹ lọ dorí kọ. ó dáhùn ẹjá kó mẹ́jàre olóye lọ̀rọ̀ òye wọ́n sì láti láàkàwé ní Yorùbá nation olóye ní ọmọ iye nínú ìròyìn míì táwọn ọmọ afọyín ní ìsìn iṣẹ́ ìwádìí ráńpẹ́ lélẹ́yìí o lórí àṣà àti ìṣe tó dọmọ ti ọba nílẹ̀ Yorùbá wọ́n wá ń béèrè pé sí ọba lè gba olórí tó ti kúrò láàfin padà. wọ́n ní ayé àtijọ́ ohun ìwúrí ló jẹ́ fún ọ̀pọ̀ obìnrin tí wọ́n bá fẹ́ di ìyàwó ọba wọ́n ti ẹ̀ mọ́ fún àwọn ọba níyàwó pọ̀ lọ́pọ̀ gidi táwọn èèyàn ó fúnú fíndọ̀ pé mo fún yín lọ́mọ mi táwọn èèyàn náà sì fẹ́ di ìyàwó ọba. wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé àṣà kò fi àyè gba àwọn olórí ọba láti kọ ọba sílẹ̀ pé wọ́n gbọ́dọ̀ mọ forí ti ìgbéyàwó yẹn ni nínú ìlà ìlò nínú good or bad. wọ́n wá ní ọ̀pọ̀ nǹkan tó jẹ́ àṣà ló dìrọ̀ mọ́ pé kí obìnrin kọ ọba aládé sílẹ̀ o kó sì lọ fẹ́ ọkùnrin míì gẹ́gẹ́ bí ọ̀pá tí ẹ̀mọ́ ń gbọ́ wọn ní kò sí baba ńlá ẹ̀ tó bẹ́ẹ̀ tó jọ́kùnrin tó lè bàlẹ́ tàbí tó lè gùn lé ìyàwó ọba pàápàá jùlọ àtẹlẹ́ ìkan ti fi lẹ́ o àìmọye ìyàwó ṣé olórí ti wo ṣe kó ti mọ́ ṣẹ́bàájí ara rẹ̀ kiri lẹ́yìn ìgbà tó kú òtàn kọ́ la gbọ́ pé ta ló rọ̀ fẹ́ nígbà náà. wọ́n ní ṣùgbọ́n òde òní ọ̀pọ̀ orí adé ni àwọn olórí wọn ti kúrò láàfin wọn tí ò sì sí wàhálà kankan tó ń dayé lọ tó ń ṣe fàájì lọ ń gbòòrò. ìbéèrè tí a ń béèrè ni pé ǹjẹ́ àṣà fi àyè sílẹ̀ fún ọba aládé láti tẹ́wọ́ gba olórí tó kọ̀ sílẹ̀ padà sí ààfin in case tó bá ronú pìwàdà ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé iléeṣẹ́ BBC ló ṣe léyìí kì í ṣàwá akànfẹ́ ṣe àtúndá rẹ̀ ni. wọ́n ní ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ Adéyínká Arífọ́lájogún nínú àlàyé rẹ̀ ní ọba lè gba irú obìnrin náà padà tó bá jẹ́ pé kò tí ì jẹ ohun èèwọ̀ tàbí bá ọkùnrin míì ní àjọṣepọ̀ tán tí ì rí ìhò rẹ̀ tán tí ì túrò ń di rẹ̀. wọ́n ní obìnrin tó kúrò ní ààfin ọba ọkùnrin kò gbọ́dọ̀ gún orí rẹ̀ mọ́ yàtọ̀ sí ọba tó fẹ́ sílé o. tí obìnrin bá kúrò ní ààfin Ọọ̀ni ṣùgbọ́n tó padà ronú
tó sì pìwàdà níwọ̀n ìgbà tí kò bá tí ì bá ọkùnrin míì lò pọ̀ ọba aládé lè gbà padà. Wọ́n ní kò ṣe wọ̀ mẹ́. Bàbá Yẹmí Ẹlẹ́bùn ìbọn náà wọ́n tún sọ the same thing. Wọ́n ní lórí bóyá àṣà fi àyè sílẹ̀ fún obìnrin tó bá kọ ọba sílẹ̀ láti padà sí ààfin. Wọ́n ní ó dìpẹ́ndì lórí irú ẹ̀ṣẹ̀ tí obìnrin náà bá ṣẹ̀ tó fi kẹ́rù rẹ̀ kúrò láàfin tàbí tó fi lé kúrò. Wọ́n ní ẹ̀ṣẹ̀ obìnrin tàbí olórí náà ni ó sọ bóyá ó lè padà sí ààfin lẹ́yìn ìgbà tó bá ti kọ ọba sílẹ̀, tó bá ti lọ kúrò láàfin ó ti lọ nìyẹn. Ṣùgbọ́n irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni yóò dìfá o, bóyá wọ́n kọkùnrin mọ́ ni o, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ni o, bóyá gbọ́ máa lè wá ni o. Wọ́n ní bí kò kì í ṣe bẹ́ẹ̀ ọba gan, obìnrin tó bá lọ tó ń bọ̀ bí kò bá pa ọkọ rẹ̀ yóò pa ara rẹ̀. Tí ẹ̀ṣẹ̀ kò bá wúwo ọba lè gbà padà. Afọláṣadé Adéyẹmí ọmọ ọba Aláàfin ti ìlú Ọ̀yọ́ tó wàjà ọba Lámídì Adéyẹmí ní púpọ̀ àwọn olórí tó kọ Aláàfin sílẹ̀ ni wọ́n gbà láàyè láti padà sí ààfin. Ọmọ ọba Adéyẹmí ló sọ yìí o. Wọ́n ní púpọ̀ àwọn tó kọ olórí tó kọ baálẹ̀ láyé ìgbà ayé bàbá wọn pé wọ́n gbà wọ́n padà láti padà sáàfin. Ó dáa. Ọmọ Adéyẹmí ní láyé àtijọ́ àwọn olórí kì í kọ ọba aládé sílẹ̀ tí wọ́n máa sì máa forí ti gbogbo ohun tí wọ́n ń là kọjá ní ilé ọkọ. Nígbà tí bàbá mi wà láyé a ní àwọn olórí tí wọ́n kúrò ní ààfin tí wọ́n sì gbà wọ́n padà ṣùgbọ́n wọn kì í ní ààfin láti padà wá gbé nínú ààfin mọ́. Wọ́n gbà wọ́n padà ṣùgbọ́n wọ́n gbà wọ́n láwọn láàyè inú ààfin mọ́. Wọ́n ní ọba kò kí ń kọ ìyàwó sílẹ̀ ṣùgbọ́n tí wọ́n bá kọ ọba sílẹ̀ wọn kò kí ń padà sí ààfin tí bàbá yóò sì ra aṣọ fún wọn lọ́tọ̀. Wọ́n dálé wọn lọ́tọ̀. Ó ní àwọn kan tí kábíyèsí kò gbà padà nígbà tí wọ́n wá bẹ̀bẹ̀ ṣùgbọ́n ọba ń tọ́jú ọmọ ní ayé àtijọ́. Ó ga o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé àwọn amòye nípa àṣà Yorùbá wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà. Wọ́n ní ọ̀pọ̀ àwọn olórí tó bá kọ ọba sílẹ̀ ni wọn kò gbọ́dọ̀ fẹ́ ọkùnrin míì láì ṣe pé wọ́n ṣe àwọn ètùtù kan. Wọ́n náà gbọ́dọ̀ ṣètùtù. Ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ Adéyínká Arífáńlá jogún tí obìnrin tó kọ ọba sílẹ̀ bá ní pé òun kò padà sílé ọkọ ó di dandan pé kí wọ́n tú èékánná lẹ́yìn ọrùn rẹ̀ kán ṣètùtù fún kán yọ̀ǹda rẹ̀. Ó dáa. Wọ́n ní tásà sọnù. Mo lérò pé ó ti yé wa báwọn àìbò tí lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn lórí ọ̀rọ̀ ti Ọọ̀ni of Ifẹ̀ àti ìyàwó wọn tó kúrò láàfin tán gbọ́mọ kúrò. Ẹja jogun omi o, ẹja fi wọ́n lẹ̀ o, ọ̀rọ̀ sì lè yanjú padà torí gbogbo ìgbésẹ̀ tá à ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta ó ń jẹ́ kó dàbẹ̀ ni pé ó ti fẹ́ mọ́ rósì padà. Ọlọ́run ó sì jẹ́ kí ibi tó ti bàjẹ́ kó padà di ibi tuntun ṣe láṣẹ Ọlọ́run Èdùmàrè bọ́n méjèèjì náà bá fẹ́ ni o. Ó kù sọ́wọ́ ọkọ ó kù sọ́wọ́ ìyàwó. Ó dá o ilé tí a mọ̀ mẹ́nu bá nìsín ká tó wá mọ́ lọ sí ọ̀dọ̀ Verydarkman tá a fi kásẹ̀ gbogbo ròyìn lẹ̀. Òun náà ni ti ọ̀rọ̀ bíṣọ̀bù ilẹ̀ Gẹ̀ẹ́sì o tá a gbọ́ wípé ó bínú kúrò lórí oyè wípé òun ò ṣe mọ́ làwọn èèyàn wá ní kí ló ṣẹlẹ̀ sí bíṣọ̀bù yìí. N tó ṣẹlẹ̀ sí náà la fẹ́ mú wá fún yín báyìí o. Bíṣọ̀bù àgbà Katamburi àbí bẹ́ẹ̀ ṣe ń pè kọ́nù ní UK náà ni ti kéde pé òun yóò fi ipò òun sílẹ̀ lẹ́yìn ìròyìn kan tó fẹ̀sùn kan ọ̀kan lára àwọn àlùfáà abẹ́ rẹ̀ pé ó ń ṣe àṣemọ́ṣe pẹ̀lú àwọn ọmọdé. Ìwádìí kan tí wọ́n ń ṣe nípa ìjọ ilẹ̀ Gẹ̀ẹ́sì fi hàn pé ó yẹ kí Justin Welby fi ẹjọ́ John Smith sun ọlọ́pàá lẹ́yìn tó gbọ́ pé ó ń ṣe àṣemọ́ṣe pẹ̀lú àwọn ọmọdé lọ́dún 2013 àmọ́ ó kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Wọ́n lòun náà kò fi tó àwọn agbófinró létí ó sì yẹ kó fi tó wọn létí. Nínú àtẹ̀jáde kan Welby ní àkókò ti tó fún òun láti gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tí òun kọ̀ láti ṣe ohun tó tọ́ lásìkò tí ọ̀rọ̀ náà kọ́kọ́ tó òun létí. Òun náà ó rí pé òun kò mẹ́ẹ̀ẹ́bẹ̀ ó yẹ kó òun sọ̀rọ̀ kí kàn ṣe confession nìkan Ọlọ́run dáríjì mí nìkan. Ó yẹ kí gbogbo ẹlẹ́ṣẹ̀ máa jìyà sí ọwọ́ wọn. Gbogbo àwọn tó lóun ti pààyàn rí tán wá ń repent ní ìsìn tán tí fojú balẹ̀ ẹjọ́ tí òfin ò tí ì fìyà jẹ wọ́n Ọlọ́run ti dáríjì wọn. Ṣùgbọ́n Ọlọ́run gan sọ ó lẹ́lẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ẹ jẹ́ kí òfin tún wọn gbé bí tán ti mọ̀ wípé bẹ́ẹ̀ yóò bá jìyà aṣẹ́ òfin tó kàn lóhun ronú pé wàdà ń tanra rẹ̀ ni. Ó wá sọ ní mo gbàgbọ́ pé kí n fi ipò mi sílẹ̀ ní ohun tó tọ́ báyìí ó pàápàá fún ìjọ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Mo gbàgbọ́ pé ìgbésẹ̀ mi yóò fi hàn pé ìjọ ilẹ̀ Gẹ̀ẹ́sì kò fà sẹ́yìn nínú ìlàkàkà rẹ̀ fún ìjọ
tí ààbò wà fún àwọn ọmọ ìjọ bí mo ṣe ń fipò mi sílẹ̀ yìí bóun ṣe ń fipò òun sílẹ̀ yìí torí mi ò rẹ́dí àti fipò mi lẹ̀ torí wọn ò ṣàṣemọ́sí ó ní bóun ṣe ń fipò òun sílẹ̀ yìí bẹ́ẹ̀ náà lòun ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìbànújẹ́ ọkàn fún àwọn ọmọ tí wọ́n fọwọ́ kàn lọ́nà àìtọ́ kí ló dé tí wọn náà sọ mo rò pé ara ní jájẹ ọkàn ẹ̀rí ọkàn ń jẹ kì í sì kò sí irú ẹ̀ láàrin àwọn olórí Nàìjíríà láàrin àwọn ọmọ ìjọ gan láàrin àwọn pásítọ̀ Nàìjíríà gan kò sí irú rẹ̀ àìmọye àwọn tó ti dẹ́ṣẹ̀ ti pẹ́ tán ti báyàwó ń yàwó sùn lóòótọ́ ti pẹ́ o wọ́n ti ẹ̀ lè mọ́ ṣe irú ẹ̀ mọ́ ṣùgbọ́n wọ́n fi ṣe bòńkẹ́lẹ́ wọ́n sọ nǹkan kan ṣùgbọ́n ọmọ kékeré ní eléyìí bá sùn ó sì yẹ kó fi tó òfin létí bí jìyà bá wà ń bẹ̀ kán jìyà iṣẹ́ ọwọ́ wọn kò sí bóyá mẹ́jọ lórí tó nù jọ kán jìyà sí ọwọ́ wọn èèyàn kan ò ju òfin lọ èèyàn kan ò sì jọ Ọlọ́run lọ. Ṣùgbọ́n báyìí ìjọba náà ti dá sí o agbẹnusọ fún Kestarma tó jẹ́ olóòtú ìjọba ilẹ̀ UK torí ilẹ̀ UK náà nílẹ̀ Gẹ̀ẹ́sì tá à ń sọ yìí wọ́n sọ pé olóòtú ìjọba faramọ́ ìgbésẹ̀ àlùfáà náà ṣùgbọ́n wọ́n ní àwọn tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀n ló jẹ́ òun lógún jùlọ wọ́n náà bá ṣèwádìí tọ́rọ̀ náà bá kan àlùfáà yìí wọ́n ní yóò jẹ́jọ́ ìdí tí ò fi sọ náà tó bá yẹ pé òun náà ó pàdé àpòpọ̀ ni tí ò fi sọ̀rọ̀ wọ́n ní yóò jẹ́jọ́ ṣùgbọ́n àwọn tó ṣe iṣẹ́ ìgangan tó dáràn wọ́n náà gangan náà fẹ́ tójú bọ̀ báyìí ọ̀dà Ọlọ́run ó fún yín ṣe rojú tìbọ̀ sì rí nǹkan mú jáde ńbẹ̀ fi rí èèyàn fìyà jẹ bẹ́ẹ̀ bá ń bọ́ ọmọ kékeré sùn ọmọ tí ò tí ì mọ nǹkan kan tí ò tí ì lè determine bóyá kí ni ń rí ń bẹ̀ òòrùn ayé tí ń rebi àti wọ̀ ìrọ̀lẹ́ ayé gbà láwà. Ó dá báyìí ìròyìn táwọn ọmọ mi káde ohun rẹ̀ lẹ́ ó ní ti ìròyìn Verydarkman níbi tí a ti gbọ́ pé ó ti dá padà fún Wike lẹ́yìn tó náà sọ pé VDM ti gbowó lọ́wọ́ àwọn Haúsá tó fi ń pariwo lé òun lórí ibi tí òun wó tó ń gbé katapila gbà VDM náà ti wá sọ̀rọ̀ báyìí pé ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀ Wike o ọwọ́ ta lòun ti gbowó kó wá sọ o ẹ bá ń sá sílé agbára ẹ̀jẹ̀ á gbọ́rọ̀ lẹ́nu Wike a sì gbọ́ lẹ́nu VDM náà mọ̀ sí fúnra wọn lésì. All right, so Nelson Wike has finally gone to visit the place that his people went to demolish, and this is what he has to say. No amount of blackmail, no amount of intimidation, no amount of was going about to do our job. It doesn't matter those they go and hire, they call them civil society or non-civil society. We're not interested in that. Our interest is to protect life and property, to safeguard Abuja, so that we're one of the best cities in the world. And everybody is saying that we're working in synergy with all these various security agencies. Nelson Wike, first of all, I'm really happy that you decided to go there, to go and visit the place and talk to the people. That is a very good step. Secondly, you said no amount of talk, no amount of blackmail, that some people that they paid to, nobody was paid. Especially me, myself, right? I'm not paid, nobody paid me. I just saw what was wrong and I decided to speak up against it. Secondly, you say you're there to protect Abuja, the insecurity of Abuja, but this is not protecting the interest of Abuja. This is even causing more problems. What you are doing now will cause 10 times more insecurity and 10 times more problem in Abuja. Imagine displacing over 10,000 people, no shelter and nothing. These people will become so desperate for getting shelter. Now they'll start going into the road and start 10,000 people. Not be small amount of people with that. Do you understand? What we are saying is simple. You want to develop, no problem. It's a shanty place, no problem. You want to develop, absolutely no problem. We are all for development. Do you understand? But you need to have a plan for these people you are pulling out, for these people you are scattering their place. Allocate somewhere for them, relocate them and give them a place to stay. Even if now after Gwagwalada, take them there and say, you people cannot stay here. Do you understand? If I were you, said you go even build low-cost building, low-cost housing, do like a cheap housing for them, let them be paying you. They should go and also start paying you and be living there. Therefore, the government can even make money from that. But just can't go anywhere you want to go. No. No. You have taken the first step. The second step is to look for a place for them. That will be the most honorable thing you do. You want to leave women and treat them like that? Then all they say, you know, one beggars Abuja. So what would this? Because they don't feel they go school again now. Before you know it's now, they'll take advantage. Come on. Listen to what they want to say. We are here for almost good 37 years. Yes. Since when these places are bushes. No any, yes sir. Okay. Yes sir. Okay. So people live here. We are not dragging anything with the government, say we get land or we have anything, but we are pleading. Please and please, Honorable Minister. We are seeking from the Honorable Minister office to help us and assist us
to give us a shelter where we can reside with our people. They don't want to drag with you. You are the minister. You have way more power. They are appealing to you that you should relocate them somewhere else. Please, just do that. You have the whole power. Please, we are all appealing to you. We want you to develop Abuja. We are glad. But you cannot develop Abuja with putting out more insecurities. You said it in that video that you do everything in your power to secure Abuja, to make Abuja. But this is not the right way. This is not this one. You are even putting the Abuja residents. Please, think about this. God bless you. And don't play. Else, you can't learn. And you will learn the hard way. Not be wicked, they talk so. If you want to come for me, let's see, they don't come arrest me now. I'm not talking to you, Wike play. Ora káàbọ̀ padà ní jù báyìí lọ nínú ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà kó ìbínú o a tún fi pàdé sínú ìròyìn ọlọ́mọlé tọ̀la ẹ bá pín kókálé kókákó ẹ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section ẹ bá ròyìn náà ní ibà bí wọ́n débẹ̀ bá yànnà náà ibà kọjú abẹ́ǹkó èmi náà ní ibà sísọ lójú eégún èmi náà ní ibà lọ tààràtààrà ibà nàmbẹ́ ibà ṣàlàyé èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà létéńté ibà gbáǹkọ́gbì ibà ìfẹsowápọ̀ èmi náà ní ibà múnú wọn dùn ibà pàrònú rẹ èmi náà ní ibà rìn gìnìgìnì tíkúmi ẹ tíkúyù rìn gìnìgìnì tíkúmi ẹ tíkúyù mo ń polówó ọjà fún ẹni mo lérò pé mo ti tíkù yín lónìí pẹ̀lú àwọn ìròyìn gbáǹgọ́bì tá a mú àwọn yín lónìí o ẹ jọ̀ọ́ bínú yín bá dùn sí ẹ mọ́ bá wa tíkù àwọn èèyàn yín náà pẹ̀lú àwọn ìròyìn yín á fi pàdé sọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Goodbye and I love you.